Fàájálẹ̀tò, we stand for justice. We stand for justice over religion. Fàájálẹ̀tò, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe. Lórí òtítọ́ ládùúró. Lórí òtítọ́ ládùúró lélẹ̀. Fàájálẹ̀tò. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣe bẹ̀ nínú epo ẹ̀pà. Borí rẹ̀ o. Ọmọ ní tẹnu tó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rọ́ọ̀tù mi dálẹ̀. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Ṣe bọ́mọ náà èjìjì o, èjìjì o. Ògo tó ń lọ èjìjì o. Rántí ní Daniel èjìjì kò lè rẹ̀ o. You speak truth, love and humanity over religion. Corruption, you speak the truth, you speak the fact, you tackle corruptions, you break the table, you break protocols, you break shackles. Fàájà rọ̀tìmí fàájà, fàájálẹ̀tò, ètò ní fàájà o. Lẹ́kùlé kó gbọ́ kó sọ fún tòkó pé tìmí Daniel ṣiṣẹ́ for unity. Fàájálẹ̀tò, we stand for justice. Fàájálẹ̀tò, we stand for justice. We are religiously liberated. Rotimi Daniel. Àjàní dé o, Olúrótìmí dé, kákí
Fiona Hunter. Ìtagbàgbàlà abẹ́wà jílẹ̀ kẹjọ òjòjò ní sọ́wọ́ kọ́mọ́lé ìnajà kókókó lárọ́ tó lé. Àjàní kọ̀rọ̀ wọ̀ tó kọ̀ wá bàjẹ́ láwùjọ. Àjàní dé o. Bí kọ̀wé ìbá tẹ́ gbogbo náà ẹ̀yẹ kò wọ́n apá lọ́lọ́ ni Àjàní ló gbòde. Àjàní dé o. Ọlọ́run lẹ́nu bí ọmọ ọ̀dọ̀ àgbà. Dúdú Maradán Alájàní orí kẹ́mi orí ọ̀pẹ nígbà gbogbo ayàrọ̀ níyàwó kú láíláí. Àṣẹ Èdùmàrè. Ìwọ̀n wọ́n ní tètè kú torí mo rójú ọ̀la lójú rẹ̀. Ejò gbè ní fa ìjímúre wọ́n yẹ kú méjì kọ́ yẹ kú rẹ̀ dà ló wá nílé ọ̀tá òdìlé àmọ́ níṣẹ́ ni. Alájàní Àjàní mẹ́bí wọ́n mọ̀ pé ó bá pẹ̀lú akọni àfidà lálẹ́ gàràrà. Ọjọ́ àbápẹ́ ekúnlẹ̀kún jẹ́ ọjọ́ àbápòrò nígbọ́nà kọ̀ọ̀kan Àjàní mo pè ọ́ lónìí o. Mọ̀wé èpo wíwí ọba èmó òun akọrin Adéṣọlá Àṣàkẹ́mọ̀dé. Àjàní Àjàní tí gbogbo lè pọ̀ pátápátá kó rogodo. Olúwa ti fẹ́ kìlọ̀ wà bàjẹ́ láwùjọ. Orí ni ó wá nídìí rù lásìkò ọlọ́run ọba. Uncle Yemi Sani. Alaba Ogun Shemowo, thank you so much for joining us. Ojú Ọlápé Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ni. Bẹ́ẹ̀ ni o. Ilé ọmọrò ń pàjọ́ mọ́rò ń pa ọkọ̀ mọ́rò tí pàgbà ń gbéra. Oyè máa jọ́gbẹ̀rọ màmá jọ́gbẹ̀ èkó torí ẹrú ní sinmi ẹ̀kọ́ mọ́ kí sí iyọ̀. Ilé ọmọ ewúrẹ́ ẹgbẹ́ tó rọjọ́ ọjà rẹ̀ ẹgbẹ́ tó ọjọ́ tí tó léwékewé lè rẹ́ oúnjẹ tí fi ń sara. Àjàní mo wá mọ̀lé àwọn ọ̀yà rẹ̀ gọ̀gọ̀ yàtọ̀ sọ lọ́pọ̀ rẹ̀ wá sílé ayé. Ìbàdàn ni wọ́n Àjàní àwọn òkè Ìbàdàn. Orígun mẹ́rin nílùú ní Ìbàdàn ní kọ́lọ́ní mẹ́rìndínlógún ọjà rẹ̀. Ibi ogun ti bẹ̀rẹ̀ náà pé níbẹ̀rẹ̀. Ibi ogun. Brother mi Akínyẹmí Courage Lateef ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Prissy Fashion Designing Outlet all the way ní Ontario. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ rán aṣọ ní Ontario province ní Canada wọ́n ń ta aṣọ, wọ́n ń gbé aṣọ, wọ́n kàn ránṣọ lásán, wọ́n ń gbé aṣọ. Ń yẹ kàn sí Prissy Fashion Designing Outlet. Tẹ́ ẹ bá fẹ́ nọ́mbà wọn, mo lè fi ránṣẹ́ sí yín. Bẹ́ẹ̀ ni màá mọ̀ ṣe ìpolówó Anic Fashion, wọ́n ránṣọ, wọ́n ń taṣọ, wọ́n dẹ̀ tún ṣe liquid soap níbẹ̀ yẹn ní Edo State. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí wọn, ẹ lè pè wọ́n lórí 081-3952-9702 Edo State and the environs. Ẹ mọ̀ kàn sí sísítà mi. Àwọn yẹn já wọ́n yẹn ẹran,
wọ́n yan ìgbín, wọ́n ń ta edé, wọ́n ń ta ẹ̀gúsí. Tẹ́ ẹ bá nílò ẹni tó fẹ́ bá yín lọ sọ́jà láti ra oríṣiríṣi nǹkan tẹ́ ẹ dẹ̀ lè fọkàn tán ní gbogbo àdúgbò Èkó ní Kọ̀tún, ẹ máa kàn sí sísítà mi lórí 070-7773-8854. bẹ́ẹ̀ ni brọ́dà mi náà Ọláolúwa, tẹ́ ẹ bá fẹ́ ta bóyá àwọn mọ́tò yín kọ̀ọ̀kan tí ẹ lò mọ́ tẹ́ fẹ́ scrap, ẹ máa pè wọ́n. Tó bá jẹ́ alternator tàbí battery, òun lè yọ kúrò lára mọ́tò tí kàkà tẹ́ fi máa jùnú. Ẹ pè brọ́dà mi ní area Ọ̀ṣun State ni wọ́n wà, 081-4501-0284. ní gbogbo area Ìbàdàn, tẹ́ ẹ bá fẹ́ ẹni tí ó dángájíá tí wọ́n mọ tí wọ́n ń ṣe, ẹ máa kàn sí Bíkútọ̀ lórí ọ̀rọ̀ aṣọ rírán. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ló máa ń gbé aṣọ fún wọn. Kì í ṣe torí ìdí mi bí kò ṣe wípé wọn ò ní fún yín ní price tó ga jàrà lọ. Wọ́n á sì bá yín gbé iṣẹ́ kalẹ̀. Bẹ́ẹ̀ tó fẹ́ kọ́ṣẹ́ náà, ẹ lè kàn sí wọn, ẹ lè kàn sí Ani Fashion náà ẹ bá fẹ́ kọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹ bá fẹ́ nọ́mbà wọn, ẹ máa kàn sí mi during and after the program. Bẹ́ẹ̀ ni bí ètò tèmi ó ṣe lọ, kí n tó play àwọn voice note kọ̀ọ̀kan fún wa, torí ẹ̀yin kọ̀ọ̀kan á ti rí fọ́tò arákùnrin kan tí mo gbé sórí TikTok ní èní, tí ṣe Kẹ́hìndé Elijah. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní area Ondo tàbí Èkìtì, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ arákùnrin gẹ́gẹ́ bí ìkan lára àwọn brọ́dà yín nínú Olúwa. Pásítọ̀ ni wọ́n, prophet ni wọ́n. Ìwà dáadáa tí wọ́n wù màá mọ̀ gbé jáde lénìí. That being said, ẹ jọ ní ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ dìde pé ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́. Ṣé mọ̀ wípé nígbà tí eṣinṣin yín ń jẹ elégbò, èmi ò wá yín káàkiri, mi pè yín. Elégbò ti wá dìde báyìí pẹ̀lú ìgbálẹ̀, pẹ̀lú shelters, tó sì ṣetán láti gbọn wèrè ara yín nù. Ìkankan nù yín tó bá pè mí, tí n bá fún ní èpè, tí n bá ṣẹ́ ní èpè, Ọlọ́run má jẹ́ ẹ má jẹ́ n sọ̀rọ̀. Ẹ má pè mí torí mo ti rí miss call kan nù yín láàárọ̀ yìí. Títí yín ò bá fẹ́ ta. Nígbà táwọn tó jágbàlagbà tó jọ lọ́pọlọ tó lọ́pọlọ ju àwọn bàbá àtìyá yín lọ tán ń pè yín gbà yín pé ọ̀wù kí ni ìbá àṣẹlẹ̀. After all, àwọn tó jẹ́ Muslim counterpart tí wọ́n ń ṣe tiwọn, wọ́n jẹ́ra wọn lọ́sẹ̀, wọ́n ṣe kìnnìkan. Ẹ̀yin tẹ́ wá darapọ̀ mọ́ Awíkoko tó dẹ̀ ń ṣe tiẹ̀ lọ jẹ́jẹ́. Olórí burúkú yín sọ wípé ntẹ́yìn fẹ́ ni pé kí Rótìmí mọ́ ṣe fàjà mọ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní fàjà lọ́nà àrà lọ́nà ìyanu ńsìn yìí. Ẹ wá ń ṣe kí ni, ẹ fẹ́ máa pè mí. Mo tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ ti ṣá ẹ ní blocking náà, torí tí n bá ń bínú mi ìfẹ́ sọ̀rọ̀. Olórí burúkú yín wà ní comment section bí àti tó jẹ́ ìyàwó ilé tó fẹ́ ṣe rádaràda nínú yín. Ó wà ń bẹ́ẹ̀ ní comment section gbà tẹ́ ń ṣe rádaràda yẹn tán parọ́ mọ́ mi tí wọ́n rò pé àwọn lè já mi wálẹ̀. Ẹ wà ń bẹ́ẹ̀ ní comment section. Ìkọ̀ọ̀kan lọmọ wọ̀ ọyọ, ẹ mọ̀ yọ dànù ni, ẹ mọ̀ sanku ni ẹ̀yin wèrè rádaràda yìí. Ìyẹn lọ torí titi yíyan àmọ́ ni kò má rẹran. You won't waste my time today. For some of you who have been with me for like minimum of 3 years, 4 years, because mo sọ fún yín wípé nínú Bíbélì yín wọ́n sọ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe lè mọ ẹni tí Ọlọ́run tàbí Elédùmarè gbé dìde láti sọ̀rọ̀, tí ó sì sọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn lè jẹ́ ọ̀rọ̀ ọjọ́ iwájú ṣùgbọ́n either it is one day or 1 week or 1 month or 1 year, ọ̀rọ̀ yẹn máa di mímúṣẹ. Àwọn bàbá yín nínú Olúwa ti sọ oríṣiríṣi pé Ọlọ́run àwọn sọ fáwọn pé Nàìjíríà máa
ṣe báyìí nàìjíríà máa ṣe báyìí nàìjíríà kò sí kankan tó mú wá sí ìmúṣẹ ń bẹ̀. 3-4 years ago, I was telling Europe, I said, your issue has not even started today, because you European leaders, you neglect leprotic situations, and you are wickedly running after ringworms. I was giving my own warning then. Even as at yesterday, before the news broke out, we were on live video. I said, until when the other continents accept Africa for the position God has placed Africa, there will never be peace. Because Africa is such that you can depend on for whatever thing you need for survival in any nation of the world. Kí la parí live video tán lánàá sí, la wá rí news bí àwọn Moroccans and other Africans, how they trooped into Ceuta, which is a small northern border to Morocco. How many of you saw that news? Wọ́n yàbò wọ́n bí èrùn, and by yesterday night they were already entering into different shops, looting the shops, and agbára àwọn ọlọ́pàá go òkàdé because they had to consult the army, okay, to come to their rescue. 3-4 years ago, I was on live video like this, and I was warning. I said, you think you are wicked to Africans today by making sure that leaders that will never make sure that life is a bit easier for Africans. You make sure that when you impose a leader on us in any African nation, you make sure that the leader dances to your tunes, such that at the end of the day, African nations are exploited, they are deployed, they are vandalized. And it shows not only how wicked you are, it shows that your IQs, you European leaders, your IQ are so low that you are refusing to see the facts that are on ground. Year in, year out, Africans leave the shores of their homes, taking Sahara Desert, going through the Mediterranean Sea, just because, why? They are looking for greener pastures. Okay, in order to solve these problems for Europe, people like Ibrahim Traore stood up. Even though the definition of what he's doing today is liberation of African continent, but I will tell you another definition, because a term might have different definitions. So the definition of what Ibrahim Traore is doing today is truly let me find a way to put it, sorting out the peace of Europe. Because if African nations are allowed to occupy their position, Europe also will become peaceful. And for what it's worth, Africans will still want to travel abroad for whatever jobs that you are destroying our policies back home, so that we'll be forced to come to your country to do. How can you explain to regular Africans seeing what 3, 4, 5, 6-year-old kids have been made to do in Congo, for example, and yet the whole world, including other African nations, we have kept quiet for so long? It is not a joyful thing for what is happening, but at the end of the day, you make sure that you mastermind everything going on.
in such a way that you people even empower our own brothers using religions, tribalism as templates for killing one another. Aren't you all ashamed of yourselves? And I warned that time for some of you who have been with me 3-4 years ago. I said, look at these people. Epampare, Olohun Paja, àwọn kan ní Rotimi. Kí ló mean by this? I said, currently in Europe and Western world, children from elementary level, they are not encouraged for what we call foundational aspect of career and worthy education again. It is Pride Day. It is all this LGBT nonsense that is taking over the classes. And it is so sad that if one parent stands up to say, this is wrong, this is madness in school, other parents who are also mad, they attack such a parent who is trying to set the pace. I will give us an example. A father stood up in the school meeting in the US, and he was holding a textbook in front of him. All the panel of listeners, idiots, the school judges, the school administrators, they were there. And the man was arguing that if you people know what you are doing, how can this book be introduced to our children at a very young age? And they said, what is wrong with the book? Then the man started opening some pages. And what he was trying to read for somebody who is sane and also afraid of what is becoming of our children will not be able to listen to even 10 or 15 sentences from what the man was reading. How a man can be played with such that the man would withstand it to become, I can't even remember, but it's such a horrible reading. To the extent that the panel of judges, school administrators, all of them teachers, they were forcing this man to stop. And he said something, he said, so you adults, you are feeling irritated listening to what he was reading from the same book. You are allowing our children to read how people can be having sexual intercourse. But you are not afraid, you are not irritated by allowing our children to read this. What happens to the days of learning mathematics, sciences, and a lot of things? And you will think that the problem will stop there. I tell you today, mark today's date, we are heading, even some of us who claim that we are abroad, we have access to medical whatever. As at today, in US, go and find out from people. They will tell you what it means, the true definition of the healthcare system there. In Canada, I will tell you for a fact, just pray that you don't have any major problem apart from the normal, during winter you have sore throat, or maybe you have pain, body pain as a result of the work you're doing. Because if you have any major problem, quote me anywhere. Currently in Canada, by tó bá need láti rí specialist 3, 4, 5, 6, 7 months, you are still on waiting list. How many of you know what is creating this problem? Because I remember so many years ago when I first came, if you had any issue within twinkling of an eye, your problem is solved, you go home. Now, as at I think 2-3 months ago, a woman was suing a hospital in Canada. Why? The husband was complaining of heart problem. They went to the emergency. So they said the man should take Tylenol. And the woman was like, my husband is this. Before they could say Jack Robinson, the man passed away of heart attack. Unlike before, I know what I'm talking about. Now, what are the root causes of this problem that will still extend even far worse than what we have now? In the medical sector, for example,
there are so many factors that are taking personnel off the sector. Number one, death. A doctor too is liable to dying irrespective of how experienced he or she is. So death, number one. Number two, old age for retirement. Number three, loss of interest for the job. That is why you see somebody who is a doctor today will pay, ó tiẹ̀ ti sú mi, jẹ́ kí n lọ ṣe shoemaking business, or they can go into sport, or people lose interest in their choices of career. So that also is a contributing factor to how we do not have access to as many medical personnel again. Then what about people who use fake papers to come into the medical sector? They are deploying and they are removing them. So meaning that there are a lot of factors that are contributing to the reduction of the population of medical practitioners, be it doctors, surgeons, specialists in one area or the other. But the same people who taught us reversible reaction, balanced equation, all of a sudden, because of their wickedness against Africa, they do not remember that as this population is reducing, because even from Canada, so many medical practitioners are running to Arab countries because they pay them better, right? And everybody is looking for money. So it's not only about interest in something, it must be commensurate with your income, okay, so that frustration doesn't set in. Now, the children that are supposed to be coming up to fill this vacuum, what are we teaching them today, both home and abroad? You and I are looking at one another today. We are here complaining. We don't have a dermatologist again. We don't have teachologists again. We don't have iologist again, oncologist. We don't have radiologist again. We don't have kidneyologist again. We don't have liverologist today. We don't have dicryologist today. And all of the body parts. But it is we ourselves that are encouraging the world government, irrespective of the nation, to make sure that our lives follow a pattern which they have set for us. Okay? How do I mean? Parents will not stand up to fight for a just cause. But when there is any football match, when there is UFC, when there is hockey, when there is this, when there is that, we see millions all over the world. The way we lay our bed today, we are laying a bed today. How are we going to sleep in that same bed tomorrow is my question today. That at the end of the day, we argue, in Nigeria back then, after a match or before a match, maybe Chelsea wants to play Barcelona now. How many of you remember that match? Chelsea-Barca, that Chelsea managed to win after Ramirez and Torres scored the winning goals and the whole world went on fire. When we get to Free Readers Association of Nigeria the following day, Caesar ṣe wà bẹ́ẹ̀, authentic ṣe wà bẹ́ẹ̀, ṣe rántí bá ṣe máa ń lọ ka pépà lẹ́gbẹ̀ẹ́ gànà lẹ́gbẹ̀ẹ́ títì ń gbà yẹn, Ọlọ́run gan ni ò jẹ́ kí mọ́tò yà pa wá. Àìníṣẹ́ ò dá o, a máa wá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì, a máa argue kíní kan, irọ́ ni Messi dájú Ronaldo lọ́gbẹ́dún tó a máa fẹ́ jà. Irọ́ ni Podolski lọ́wọ́ jù, ó lọ́wọ́ jù. Mo wá ròjọ́ kan, 2017 was the last time I actually got serious with anything called football, because I was able to think. Gbogbo kini na wọ́n fi create distraction fún wa ni kó rí wa má bàa pé. I'm telling you the truth. It's either you accept it or not. Few minute enjoyment to provide long-term problems for us as human beings. Complete sports. Katie, thank you so much. Now,
right in our faces. Government of the world in collaboration, because it is not by accident that students who want to study medicine and surgery, law, plumbing, electrical appliances, and a lot of programs, building, architectural, whatever, mention it. Mechanical engineering, civil engineering, geography, Yoruba, and a lot of programs in our universities. A student must fight tooth and nail to go through these programs. But look at it this way. Sports, for running on the pitch 90 minutes, go and calculate. If you have your pen and paper and calculator, go and calculate how much a player in Premier League alone, how much they make in 1 second. Just 1 second. You think it is by mistake or by just irrational reason that sports, which they use in distracting us, the sports guys, the athletes, they get paid in millions of pounds, in millions of dollars. Where is the money coming from that the money cannot be made available to students who are supposed to be studying good courses? So that the vacuum being created today will be filled up as these students are graduating. You think it is by mistake? Now, Europe, you see what I said about 4 years ago, 2021, 2022. I just woke up and the inspiration came and I dropped the video. Nobody understood it then. Now it has come to stay. Alema Fumilowo prophet offering. Some prophet offering. Walai. Some prophet offering. Some. Boy, okay, for him, you láti san prophet offering. Some prophet offering me. Because the videos are there. Some of the pastors who joined them to be saying he's only talking about pastors. He has never talked about politicians. He doesn't. The videos where I was warning us about Tinubu, are they coming up or not? Are the videos coming up or not? Àrùn ojú ni kì í ṣàrùn mu. Àrùn ojú ni kì í ṣàrùn mu. So if you are abroad, you think that it is only in Nigeria that the medical problems will be there, the medical sector is in shambles and everything. And look at it this way. Europe forgot that because of stability in Africa before, students were able to go to school. School was able to go through them. Because during the days, back then in UI, in the 1970s, our students in access is oúnjẹ. Ebi ò pa wọ́n. So wọ́n farúgbó ara kàwé ṣùgbọ́n wọ́n ka ọpọlọ. So from the product they had, then they traveled abroad to stabilize so many sectors abroad. But now that the same Europe, without having an inward thinking, they felt that by disrupting policies back in Africa, àwọn ń bà wá láyé jẹ́. So that máa ta ilé, ta ọ̀nà, ta ẹbí, ta ará láti travel wá sábọ̀ pé àwa làwọn ń ṣe. Èpà ń para ẹ̀, ó lóun ń pajá lọ́rọ̀ ni. Ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ nítorí wípé ẹ̀ tí ì rí nǹkan kan. Tí ì rí nǹkan kan. Tí àkìsà bá ti dágbére àkìtàn, ìgbà bẹ́rẹ̀ ò lè dá dúró. And for what it's worth, the question is, what exactly are Africans asking for that we do not deserve, that we do not have resources to achieve it? Then why is Europe, why is the Western world afraid of the stability that should be in Africa? Why are they afraid? This is the time to start asking some questions. If a viewing center, for example in Nigeria, if a viewing center will make 10,000 naira by the way we waste our time to say we're watching Premier League, if 5 people say, you know what, because of
this mental damage tó ń ṣe fún wa ní Africa àwa là ń pawó fún wọn tó fi ń ba ayé wa jẹ́ náà. Africans wà lára àwọn tó ń fún wọn lówó jù náà. Unfortunately àwa náà ń fowó yẹn bàláyé jẹ́. If people tí wọ́n bá ní 200 náà ń wo bọ́ọ̀ bí ìmọ̀ye tó ń wo bọ́ọ̀ mọ́ gbogbo ìgbà yẹn àṣírí bọ́ọ̀ wò ní 50 naira 30 naira. Bọ́ǹsì ká ní pé 200 naira. Okay? 200 naira. Téèyàn márùn-ún bá sọ pé àwọn ò wo bọ́ọ̀ lénìí pé it is all distraction. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká nímọ̀, ẹ jẹ́ ká ní group tá a máa bẹ̀rẹ̀ sí ní discuss kí la lè gbé ṣe. Ọ̀nà wo la lè gbé gbà. Nínú 10,000 tẹ́ni yẹn máa make téèyàn márùn-ún bá láwọn ò ṣe mọ́ àwọn òwò bọ̀ 200 times 5 1,000 owó yẹn ò kì í ṣe 10,000 mọ́ ó ti di 9,000 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ rotẹ́ àbá àárí ẹni bọ̀ Chelsea lánàá ẹ wo orí mi ti pé mi ìríṣẹ́ ṣe mi ìrábọ̀ owó tí mo fi wá wo bọ̀ gan mò ń yá ni ìgbà míì mò ń jí owó nínú ọ̀pọ̀n ìyàwó mi ni láti lè wá wo bọ̀. So kí wá ní ìwúlò mi kí ni ìwúrí mi kí ni mò ń wá káàkiri. So please we have to start looking inwardly in Africa that in 3 years look at what is happening in Burkina Faso and for what it was look at how many times they have attempted to take out that president. As Africans are we thinking inwardly? So Europe, I have given you a piece of advice before. If you like, take it. President Trump, if you like, don't take it. Continue to follow kí lorúkọ ẹ̀ gbogbo àwọn family tó ń so wá lọ́rùn mú yìí àwọn Rothschild and co àwọn Rockefeller ẹ mọ̀ tẹ̀lé wọn àwọn ló ń yan ọba láwọn ìlú tá à ń sọ yìí àwọn ni godfathers yín ṣùgbọ́n ọjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòun ìjọ náà lára ẹ̀yà ẹ̀yin abaniláyé jẹ́ rádaràda ẹ̀ ìyẹn lọ. Let's go to what we call the constitution of our nation, Naija. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ pé máa dúró sókè ní kẹsẹ́ rí ẹ dẹ̀ máa bá mi ní ètò tẹ́ bá ti ń wọlé ẹ jọ̀ọ́ ẹ má bínú máa jẹ́ ká sọ̀rọ̀ lé lórí ẹ jẹ́ sáré kó méjèèjì pọ̀ so that a máa sọ̀rọ̀ lé lórí kí n tó wá ṣe voice note. How many of you have seen videos, even if it is only 1 or 2, where some people in certain communities in Nigeria how many of you in Nigeria have come across some videos where people stood up after the Fulani terrorists invaded their communities and killed a lot of people, and some people stood up from that communities and said they want to protect their communities, and eventually DSS, Nigeria police, they went to arrest these people. How many of us have seen such videos before? Because I screenshot some and I shared. They arrested one guy. Then, how many of you remember some years ago, Waziri, who was a known kidnapper or terrorist, was arrested by 3 or 4, maybe OPC, bóyá àwọn ọmọlẹ́yìn Sunday, but I can't remember that time. Wọ́n wá mú Waziri, wọ́n wá mú lọ sí tọlọ́pàá. What happened when they got to the police station? They said order from Abuja that they should transfer Waziri from Oyo State to Abuja. And the 3 or 4 guys who apprehended this Waziri, who was a well-known terrorist and kidnapper, as alleged that time, àwọn ọlọ́pàá dẹ̀ tí wọ́n mọ́ gbága. How many of you remember? During the days of Buhari, when Sunday Igboho stood up
whatever motive behind the standing up, his agenda then was that Yoruba must go their separate ways. That Fulani terrorists will travel all the way from north as far as Borno State, Maiduguri, or wherever they are coming from. They get all the way to southwestern states in Nigeria. And with all the police, with all the mopo, with all the soldiers on the way, they were not stopped. And they come into Oyo, Lagos, Ogun, Ondo. But if you are traveling from Ibadan to Lagos as a regular human being, you will be stopped by police, VIO, FRSC, whatever on the way. Nigerians were busy wasting time on social media then. So Sunday Igboho stood up and said this madness must stop. Yoruba nation all the way. Till date, we are yet to unravel how DSS in such number will invade his compound and did all the damage that they did then. And at the end of the day, we know the rest of the story. Let's go to our constitution. I want Nigeria police, the Nigeria army. I want the navy, the presidency, the local governmency, the governancy, whatever your location or position in this evil government, an evil nation called Nigeria, this expired nation called Nigeria. Ẹjọ́ lèèyàn máa ń kọ́ kì í kọjá. The Nigerian Constitution protects self-defense under Section 33, subsection 2A, which states that taking a life is not illegal if it results from using force reasonably necessary to defend a person or property from unlawful violence. My problem today is it that this education of a thing in Nigeria, it has been rubbished so much that our lawyers, who are supposed to be natural human rights activists, they have been so useless that they only make themselves available to content creators because of money. They only make themselves available to non-entities in the society. But this is part of our constitution. In the first place, such persons who are defending their own property and lives, in the first place, where are they arrested? Even if they are arrested, must they spend 24 hours in the police cell? The same police who do not understand what the constitution is all about. Ask average Nigerian police, what is a constitution? Ask them reasonable questions. How many of them are learned? How can they be learned? Because we all agree that the fish gets rotten from the head. What is the caliber? What are the qualities of the president? Of the presidents we've had, if at all. I extend it to the past presidents. What are their qualities? Now I'm reading the constitution to us. Where should anybody, because in the first place, we have seen where Fulani terrorists are supported by this government. They slaughter families, they buy people like fowls, they cut people's head. Should anybody, where has it taken the Senate, the House of Assembly, where has it taken them so long
to upgrade the penalty against such evil people if they are not complicit in the way these monsters are killing Nigerians? I'm asking good question today. They should answer. I am not a content creator or a blogger who distract your attention with frivolities. That somebody like me post gbogbo nǹkan tó bá ti jẹ mọ́rọ̀ secular kìíní mi post ẹ̀. But let's ask ourselves a question that what's the name of this music boy that pa tí wọ́n pa ní few years ago, maybe 2 or 3 years now, kí tiẹ̀ lórúkọ ẹ̀yẹn náà, tó ń kọrin báyìí tọrọ ẹ̀ fa wàhálà sùrùtù lórí kí ẹ wo bí àwọn content creators yín tẹ́ ń lé káàkiri tẹ́ ń fẹ́ràn ká ẹ wo bọ́n ṣe dojú ẹjọ́ yẹn bolẹ̀, ọmọ yín ò get justice lẹ́nìí, ó kàn kùtù ẹbẹ̀ yẹn. Right? Now, I'll read it again. Nigerian Constitution protects self-defense under Section 33, subsection 2A, which states that that taking a life is not illegal if it results from using force reasonably necessary to defend a person or property from unlawful violence. Will the federal government of Nigeria tell us today that bí àwọn Fúlàní ṣe ń pa wá, it is lawful? I will tell you a bitter truth today, that as far as this same constitution is concerned, Nigerian government, Nigerian state can win a case to prove to you that bí àwọn Fúlàní ṣe ń pa wá, ó wà lawful. Because how many of you know this constitution? Gbogbo àwọn pastors yìí tó ní kẹ́ máa gbàdúrà jẹ́ ń rógolò káàkiri, àwọn aṣèrè rádaràda bọ́ọ̀ tí ẹ̀ kàwé wọn ò tún ka ọpọlọ náà ju scamming method yìí lọ. Nígbà tó go títí ẹ bá tiẹ̀ wá búyọ London ẹni pastor pé pastor kan tiẹ̀ pé gbàdúrà wà lẹ́nu pastor ẹ̀ ó wá gbàdúrà pé ògo búyọ, ẹ jẹ́ má bínú, mo fẹ́ béèrè kankan, ṣé Nàìjíríà ẹ̀kọ́ ló ti fẹ́ lo ògo yẹn? Thank you so much Akiyemi Courage Lateef Mohbad. Thank you so much Anik Fashion. Is it not this same Nigeria tí wọ́n ti bàjẹ́ yìí? How many àwọn tó ti rógolò? How many àwọn tó ti rógolò ni wọ́n ti pa ní fọ̀nàfọ̀ṣù? Ìwọ náà dẹ̀ fẹ́ rógolò nínú the same system tó jẹ́ pé àwọn pastor wà lára àwọn tó bàjẹ́. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ èmi àti ẹ. That the judiciary, the Senate, the National Assembly, wọ́n fi ẹ̀tẹ́ sílẹ̀, wọ́n palàpalàpá, that they could wickedly and stupidly neglect upgrading penalties for taking somebody's life through terrorism. Wọ́n ò rí nǹkan kan sọ sí látijọ́ yìí. Kí defence minister máa sọ fún wa wípé a gbọ́dọ̀ rí àwọn terrorists like who? Like prodigal sons. That in the history of Nigeria, we are harboring, spending our hard-earned money, taxpayers' money, on rehabilitating terrorists and reintroducing them into the society, without asking questions as to how are these people getting this sophisticated weapon, such that any European country, any Western world, or anybody who is involved in this transference of evil is brought to book. Nigerian government, ayé yín ti bàjẹ́. Ẹ fìyẹn lẹ̀ ẹ rí sí. Yet Nigeria, with all the money you people are borrowing, and ṣe wardrobe allowance, and ṣe newspaper allowance. How many of you politicians can even read? How many of you can read and write? All over Nigeria. What is the percentage of Nigerian politicians that can read and write? That can even present they stand in front of people to talk without holding paper, without ọ̀gọ́lọ́pàá tí gbogbo wa ọ̀gá sójà níjọ́ náà lọ transmission. How many of you remember? We turned it to dancing comedy when we should be weeping that somebody holding such position could not even read what they wrote
that NSCDC boss could not even recite their own website. All of us are doing what? We were laughing. In a nation where we produce graduates on daily basis from every corner of that nation. Oga Soja Nka transmission, infusion transmission. Ade Sodoni and Josie lórí social media. These people will not look at the insecurity issues, these killings and everything. Nínú family kankan máa pa èèyàn mẹ́fà. How many of you saw the video of that girl that came back to the community? Mi mọ̀ bí tó travel lọ, bàbá ìyá pẹ̀lú àwọn siblings ẹ̀ wọ́n ti pa wọ́n wá kó wọn sẹ́yìn pick up wọ́n dẹ̀ ń kó wọn lọ. Kò kàn wá náà torí pé kì í ṣe bí wa. Mo dẹ̀ tún ṣe ní ìwúre lénìí, mi ì tí ì jata, mi ì tí ì jẹyọ̀. Gbogbo ẹni tó bá wà nídìí pé kí ìjọba pànìyàn kán máa continue, ìtàjẹ̀sílẹ̀ ò ní tán nídìílé yín. Ìtàjẹ̀sílẹ̀ kò ní tán ní ọ̀dẹ̀ yín. Ẹkún ìpayín kékeré ò ní tán lọ́dẹ̀ yín. Tẹ́ni wípé kíjọba tí ó lè rí sọ̀rọ̀ ẹ wá di pé economy is getting better. Ṣé òkú èèyàn àwọn ọmọ Nàìjíríà tó ti kú ló máa enjoy economy tó ń get better? Ẹ ń fẹ̀ tẹ́lẹ̀ ń palàpalàpà. Gbogbo ikọ̀ àti ìríjú irrespective of who that person is. Kẹ́ ẹ máa lo akó èpè dànù yín ti bàjẹ́ lénìí. Tẹ́ni wípé dídá ẹ fẹ́ kú lé wa lórí, kẹ́yìn ẹ fọ́ọ̀sì ara yín lé wa lórí, nǹkan tá a dẹ̀ ń béèrè lọ́wọ́ yín ẹ̀ fún wa lórí insecurity. Gbogbo yín pátá tẹ́ wà nídìí ìbàjẹ́ yìí. Táwọn ọmọ Nàìjíríà ò ní pé kó lóko yín mọ́ lóko kọ́ lọ́nà mọ́ yẹnà. Ṣùgbọ́n tẹ́ni wípé kán máa pa wá nìṣó. Ìtàjẹ̀sílẹ̀ àti ìbànújẹ́ ìpayín kékeré ò ní tán lọ́dẹ̀ yín. Bẹ́ẹ̀ ni. Now, you do not see to end these insecurities. Senate, judiciary, whatever bodies are available to adjust constitution. Ẹ wá ń sáré lé cyber stalking, cyber kìíní káàkiri. Ayé yín ti bàjẹ́ tìrantìran. If you release a voice note without kinikan, you do not have authorization to record somebody's voice, you do not have kinikan. Nípa ayé yín ti bàjẹ́. Wike as an entity, a useless entity in Nigeria, could stand up and start demolishing houses up and down, saying they are this, they are that. The same Wike said it, and I quote, like I posted last night. If the issue of cattle on Abuja Road, it is a national issue. He does not have what it takes to tell them what is happening in Nigeria. And I will say this to exonerate Tinubu, because as Nigerians, we deserve somebody that is worse than Tinubu. Let's call a spade a spade. Torí ìjẹkújẹ 1,000, 2,000, 3,000 tí wọ́n bá pa family ẹlòmíì, tí ẹnìkan bá nìkan lọ pa family ẹlòmíì tó dẹ̀mọ̀ pé ní ẹlọ́gà tẹ́ni ẹ bá ti gbóbà ó tún máa dìbò fẹ́ni ẹ pé kó di president. So we are praying, we are wishing that we will get worse than what we are getting. Because èmi láìkí kí n mọ̀ sòdodo kó jẹ́ ẹbí àtàrà mi ló sọ̀pọ́ọ̀tì irú ìjọba tàjẹ̀sílẹ̀ tó wà láyé kírú ẹni bẹ́ẹ̀ mọ́ kúkú òjijì. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ìyọ sọ rárá. Kó jẹ́ ẹ̀kọ́ àti ìríjú mi, ẹni tí mo mọ̀ bí ẹni mo wó ló ń sọ̀pọ́ọ̀tì bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ọlọ́mọ ní Nàìjíríà lénìí. Kírú ẹni bẹ́ẹ̀ mọ́ kú ikú ìgbóná, irrespective of who the person is. Ẹ wá jáde, ẹ wá hàmẹ́ǹdì cyber stalking, cyber bully, cyber kìnnìkan, ẹ̀yin olóṣì olórí burúkú ọmọ ìran kíran tẹ́ wà nínú ìjọba yìí. Ẹ̀rí báyé yín ti bàjẹ́. Unfortunately, Elédùmarè gbà pé kẹ́ ẹ wà ń bẹ̀ torí wípé àwọn ọmọ Nàìjíríà fúnra wa èèyàn burúkú ni wá. Èèyàn burúkú, irrespect, and we are so religiously wicked. Religiously wicked. Ẹ jẹ́ n wá play àwọn voice note yẹn. Europe ẹ pẹ̀lẹ́ o, ẹ bẹ̀bẹ̀ ṣẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ bẹ̀bẹ̀ ṣẹ̀rẹ̀ ni. Bluetooth mode.
Prissy 001 Fọlá Adorable. Ẹ kú ètò ẹ kálẹ́ sà. Ẹ mọ̀ kálẹ̀. Ẹ fẹ́ bá wa dá sétò. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, kọ́lọ́hún kó jẹ́ kí wọ́n gbọ́. Àmín. Torí pé pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn go through with this government, in fact, there is no government. To me, I don't know. Káwọn èèyàn bá ní bad government, no government. No government, bẹ́ẹ̀ni. Ní Nàìjíríà yìí. Because bó ṣe ń pariwo tó yìí with everything one is seeing. In fact, àárọ̀ yìí mo watch program kan. Àwọn ilé tó kọ́ sí side Lekki or Ajah. Bẹ́ẹ̀ni. Máa yẹn ó kọ́ hotel yẹn, ó ní òun mọye owó tó ń gbà ní Amẹ́ríkà tó ń yá as a loan tó ń wá sí kọ́bẹ̀ yẹn. It's just exactly 1 year. Wọ́n dẹ̀ débẹ̀ without notice, wọ́n bulldozer ẹ̀ with over 80 staffs. Yeah. Now this man, a whole man yẹn dúró báyìí bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ máa rí pé ojú ẹ̀ pọ́n. The fact that he is not crying, he's dead already. Bẹ́ẹ̀ni. And now the man is now saying, is this the country where you advise people to come and invest? That for him, he can go back to America and sort out himself, he'll work and pay all his debt that he borrowed. What about the 80 staffs that Nigerians has rendered useless? Useless. Where are they going to start from? You see a grown man was crying on social media this morning. I was looking. Another person said his own hotel, he just built the hotel. It's just exactly six months this August. Shy. One day, one bulldozer. Without notice, without nothing. In fact, only one jack and any pin, one bulldozer every property. Okay, from UK, all right, I don't know that you saw it. So now tell me, Ibo ni ruyan beyen ti fe bere with 80 staffs. If somebody has 80 staff, do you know the kind of company that person is running? It's not a small company. Now, with everything that you are saying since morning now, one can one the comment section, one can one if you eyes, one was a pair, Madame, one my wale, my dibofun, the batic bad the rice con, Benny, one my pariwo, all of my well, one thing Bankara and Kala only 2,000, one of my what, 8 years, kilo data fear, Jera, one kilo data, well. As for me, it could concern me because it could affect me. As things are going higher, I'll be increasing my rent. Get out, Ben. Because I cannot even imagine for you to collect it now. And so pé ìyà ń jẹ àwọn èèyàn, àwọn ọmọ ò lè lọ school, àwọn èèyàn ò lè jẹun. Irọ́ ni o, tó bá ti dìgbà tó bá ti gbé ráìsì kalẹ̀ ẹsẹ̀ máa láwọn ìyá yẹn. Wọ́n lọ tò, wọ́n tò àwọn ọmọ wọn. Wọ́n ní ó yá ìwọ lọ gba ráìsì, ìwọ lọ gba kàrá. Wọ́n máa jó tẹ̀lé olórí burúkú. I don't know. This country, anything may Nigeria not happen to us. That's our prayer every day, every morning. Because once it happens to you, one can solve within 2 or 3 days. What's it turning? Your chapter has it closed. Life moves on. And when your mama know as if everything is normal, nobody is thinking of anybody. Something happens to my son Dave on Monday. I was in my house. And I was sleeping and I received a call from a neighbor. Torí ilé tí mo kọ́ lọ́mọ mi ń gbé nílé mi kejì nínú estate. Wọ́n kàn pé mo ní ṣọ́mọ yẹn ti pè mí ni mo ní kò tí pé wọ́n ní kí n pé o. I called about 10 times. The number was ringing, it's not picking. So immediately I called the person. I said, what happened? They said 2 guys brought soldier to the house to come and beat him up and take him away. And number one, this boy is not an Yahoo. He's a website developer, he's a barber, he sells clothes, he's a part-time teacher. So I see no reason why they should. So I get ready, even inside the rain, immediately on my way, my 12. And he called me. Money, where are you? Only mommy, I cannot talk, just transfer money to me. Money, how much? Also for me, more transfer me. Argue because I don't know the situation of things there. I immediately transfer the money. So on getting to the house, mo worry, money kilo shele. No. For you not to tell me, then something is fishing. I'm taking you to the station, and whosoever that brought the soldier, all of you, I'll take all of you to the station. Benny. Wọ́n ṣe pè mí wọlé nìyẹn ó ní àmú mi gẹ́ẹ̀ kan
Gẹ́ yẹn ọ̀rẹ́ òun ló ń fẹ́ òun ò mọ̀ ọ̀gẹ́ yẹn òun wá tó ṣe wá gbà fún 2 years ago ní o òun ti fẹ́ gbà. Network ẹ jẹ́ máa bá wa power tap. Ẹ jẹ́ máa bá wa power tap. Great child, ẹ jọ̀ọ́ ẹ try láti. We stand for justice. We stand for justice over religion. We stand for justice. We are religiously liberated. Ẹ jẹ́ máa bá wa share, mo fẹ́ play àwọn voice note yẹn tí àǹtí mi bá ti sọ̀rọ̀ tán. Ó dà pé network wọn ni. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ má wò wá ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ máa bá wa power tap. Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe lórí òtítọ́ ládùúró lélẹ̀ fàá jálẹ̀ tó. We stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣe bẹ̀ nínú epo ẹ̀pọ̀n ẹni máa yọ ayọ̀ ẹni máa yọ ayọ̀ máa jáde tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ọmọ nítẹ̀nu lórí ọwọ́. Ayé kò ní rí ẹnu. Tìmí Daniels, ayé kò ní rí ẹ̀fọ́. Nítorí Bẹ́ẹ̀ni, àti notice. So what I wanted to bring out of this is that at the end of the day, I wanted to proceed to the station, and the boy told me, said, "Mommy, please don't go to station. These people, they are not actually soldiers. They are just civil defense. Now they have soldier uniform on. That's impersonation. They have rifle with them. They took my son to the bush where they collected money. Thank God people saw them. If they didn't see them, they can kill him there. I will not know where he is." So Shit. for the community to start begging me to say, "Please don't go to station, we settle it at home. Please, neighbor any to ba lọ sin ọmọ yẹn máa lọ sẹ́wọ̀n torí tó bá lọ pé àwọn people yẹn wá rí pé wọ́n ṣe sójà jọ má ṣe bẹ́ẹ̀." Everybody started begging me. And when I came to the house on Monday till on Tuesday, I was not myself. On Wednesday, I continue again. A lawyer contacted me from Igboshire. I called the man, said he heard of the case, that is interested, that I'm not going to pay 1 naira. He's going to handle it. And the community called me again. Joe, so I now told them, I said, this boy will sign for me in the community on Sunday, which is tomorrow. That's what I want, so that nothing will happen to my son. They now said, okay. Now, what am I driving out? These people now, they are not soldiers, but they have uniform. They have rifle. Community people knows where they operate, where you can just go and call them to come and adopt somebody. That's the kind of country where we find ourselves. No, it's not my son. The boy was begging. In fact, it's not that my son is not telling me the truth. The boy was begging. When I wanted to go to station, the phone they stole when they came to take my son, somebody was charging phone in my house. They took it. The man immediately bought it. For me not to go to station, they buy the phone. The money they collected from my son, they return it. Even the uncle said any hospital of his choice, I should take him to, he's going to treat him. And they treat him. That is the country where we find ourselves. Now, my question is to the community. I was telling them, I said, what is paining me is not for the boy. Where did these people get the army uniform from? Where did they get the rifle from?
How did this boy know them that this is where they stay? Because my son said they took him to a uncompleted building inside the bush where they collected money from him before they release him. So that's the country where we find ourselves. Some people will get criminal around. You'll be hiding them. You'll be hiding them. You don't want to bring them out. May God help us. May Nigeria not happen to us. May Nigeria not happen to us. God bless you, sir. Yeah. Uncle Lawe, he says so is that Tinubu mo understand pé as human beings we can be sentimental, but when it comes to the truth, ẹ jẹ́ ká wà factual, ẹ jẹ́ ká gbé sentiment sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó wọ bàtà sẹ́sẹ̀ ló mọ bí tí bàtà ti ń town lórí ìjọba tó wà lóde lẹ́ni. I have a video where people were with the same Tinubu and he was saying that they should grab it, they should fight every tooth and nail, they should do this and run with it. From a leader that the younger ones are looking up to, sir. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fi sentiment sí nǹkan tá a bá ń ṣe. All of us are looking for a safe nation. All of us are looking for a nation where our children will be going out and we will be rest assured that they will come back home safely. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. But pẹ̀lú ìjọba tó wà ń ta yìí, wọ́n fẹ̀tẹ́ sílẹ̀, wọ́n ń palàpalàpà. Okay, ẹlẹ́yìn ṣe ọ̀nà, ẹni economy máa da. Okay, ọ̀rọ̀ economy là ń sọ ń sìn, àbí tí igi bá ṣubú sórí igi ká mú tókè ẹ̀ kúrò. Insecurity wà ní Nàìjíríà ju bẹ́ẹ̀ ṣe rò lọ. I can even say that there is war in Nigeria. That a whole judge could be kidnapped and wọ́n béèrè 200 million. That politicians themselves do not even have a way out of this predicament. Edeshiwambi Beni Peshe, is that Tinubu's fault? The fish rots from the head. Anointing flows from the head. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà now. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I don't hate anybody, but Nigeria added so much to me. It is a painful thing that the same Nigeria is going down the drain. And unfortunately, we have failed to realize that Konikaluku máa lọ nílùú ẹ̀ is the solution. Tinubu himself knows. He has been there. He knows what he is facing. He knows what they are planned together and what he is facing today. And I have asked people for you to know that I am not somebody who is preferential in my talk. I just say the truth. Okay, how many Hausas came out to talk? How many Hausas complained when Buhari was in government? Now a Yoruba man is there. They are singing the song of Iyamu Jewa. You see today, Alimanjiri one in north. Alimanjiri has always been with them in the north. So why is it that today ni Sanusi Soludo Sanusi whatever lower share the percentage of the Alimanjiris today? If these people are using tribalism to separate us, why can't we divide and go separate ways once and for all? Kí gbogbo wa lọ síbi tó di tá a máa lọ láti lọ sign papers ká dẹ̀ declare border. Tí wọ́n bá fẹ́ wá sọ́dọ̀ wa wàá gba visa. Tí wọ́n bá fẹ́ wá wàá gba visa. It's as simple as that. It is as simple as that. It is only in a shameless country that the likes of Atiku can even be saying that he still wants to become president. With which money? The money he stole from selling national properties, as alleged by Baba Obasanjo. And I'm not an Obidiite because I served in Anambra State. What did Obi do in Anambra State? Somebody said that òun fowó pamọ́ sí àpò state nígbà tó ń kúrò state lọ́wọ́lọ́wọ́ when people were hungry. Ibo láti ṣe NYSC camp wa. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó serve 2004 l'Anambra State. It was a secondary school, dilapidated school. Now kó wá sí fọ́sẹ̀ mẹ́ta and the same Obi came and said he wanted to give us 1,000 and we 1,000 really. Bóyá gbà yẹn gan ni mo ní yèmí gan ti ṣí ju because ẹ̀wọ̀n tó àjọ ṣe service ńgbà yẹn wọ́n mọ̀ pé mo wà loaded wọ camp yẹn ni. At least as at that time if you have 80,000 in your NYSC pouch ṣó fẹ́ náà tán lọ́sẹ̀ mẹ́ta ni mo tún ṣe birthday fún yàn gan. I have narrated some of the stories to us here. Why are you giving us money when we do not even have a good place to sleep?
where there was no road. Mọ́tò tó gbé wa láti upper highway kà lóní ìjàmbá yẹn ó ní láti dúró sí ti ẹsẹ̀ láfihàn wọlé tí ọ̀nà gbàbẹ̀ mọ́tò ò lè wọnú school yẹn. What are you talking about? All of these people we are following, we only recycle them, and we fail to realize that they are bunches of thieves. They are bunches of destiny destroyers. At the end of the day, Fani Kayode said something that on Sofun Tinubu in 2015. If some of you have not seen that post, I have it. Somebody posted there a while ago. On Sofun Tinubu pé òun ò kì í ṣe ẹni tán lè pa bí eku o mọ́ ṣe pa Funsho Williams. And yet, if there is cyberbully case at all, ó yẹ kí àwọn tó ń arrest àwọn èèyàn kí wọ́n ti gbé Fani Kayode. Unfortunately, the same Fani Kayode is a member of this regime. Reno Omokri was crying up and down. Òun láṣìírí bí Tinubu ṣe drug. Òun ṣe kìnnìkan. The same Reno Omokri is a member in this regime now. And you will come here and start saying it's not about ẹ jẹ́ ká lo ọpọlọ wa now. If you are reaping from this government, are you also praying that the same Nigeria happens to you? O lè fi irú Nigeria tó ń support, o lè fi ṣàdúrà fún rẹ ni. How did we get here, guys? It is because of you people that are sentimental. You don't want the truth. For how long are we going to be doing this? Everybody, even a madman knows that Nigeria is expired. It is there in the law. After 100 years of being together, I think go separate ways. Are we not more than 100 years? Look at where 100 years has brought us. You think they didn't know the plan before they joined us together? If you are still seeing yourself as a human being in Nigeria, you are nothing but a commodity to them in the UK. Láwọn tó colonize wa. We are nothing but commodities to them. They mastermind everything going on in Nigeria. But I've told them, pato ń parẹ́ tó lóun pajá ni, because aró òró òkun aró òrá díẹ̀ ni. Even in the same Bible, Tefin swearing our politicians, he says, can two work together except they agree? Amos 3, chapter 3, Amos chapter 3, verse 3. At the end of the day, ọkọ àti ìyàwó lè lọ sí customary court tó bá ti di pé gbé pọ̀ wọn, ó mú ẹ̀mí dání. Then why should it be difficult for us to go ourselves? Okay, please see the journal kini. Why is it difficult? We are heading towards 300 million population. You think only one person can do it? Tí Peter Obi bá wọ bẹ̀ lẹ́ni. You think somebody like Tinubu will allow Peter Obi to do it? You think the likes of Atiku and El-Rufai and all of them will allow Peter Obi to do the right thing if he is the most sent out of all of them? If Sowore gets there, will the Western world, will the Europe, will they ever allow him to do the right thing? That some of these politicians already confirmed it, that if Sowore becomes a president, by whatever means, all of them will go into exile. At the end of the day, if he gets there, will they allow him? Will they allow him to do the right thing for that Nigeria? Ṣé àwọn tó máa tẹ̀lé ṣé wọ́n ní gbẹ̀yìn bẹ́bọ jẹ́? Tá máa ní Sowore máa lọ à ń wẹ̀yìn. If on our local level like this, tá à ń try láti liberate ara wa religiously, pé káwọn èèyàn tiẹ̀ lè bọ́, táwọn èèyàn dẹ̀ sì lè dìde against mi torí owó. How much more of that level? How much more? Àwọn wèrè olórí burúkú bíi Mọ́sàmẹ̀ tó wá sí bíbẹ̀ tó fẹ́ máa polówó Tinubu lórí péjì mi bẹ̀rẹ̀ tẹ́ bá notice tó ní Sowore ò ní structure. What do they call structure? Tí báyìí pé bóyá olórí burúkú ẹ̀ àṣìírí ẹ̀ àwọn ọmọ títí ẹ̀ wà nílò omi kí ló dé tí ò kó wọn wá sí Nàìjíríà? Láwọn ọmọ tọ́lọ́ máa fi ráre mọ́ ẹ lójú eventually. Ó lè wà lábúrọ́dì kó máa support tó ṣẹlẹ̀ ní Nàìjíríà now. You cannot. It's wickedness.
Yes, I might get into my car any time of the day, any time of the night. I might be going to work. I might have my good job. I might have everything at my disposal. Does it mean that it is good back home? I am not brought up that way. If you have, I am not brought up that way. Tó bá pọ̀rọ̀ sísọ ẹ̀ náà fi máa ní ó yẹ lọ pa ọmọ yẹn ẹ̀ràn ya kìíní sí ẹ̀jẹ̀ ń kú kí n máa lọ ṣùgbọ́n àti sọ náà òótọ́ ọ̀rọ̀ ni bá a sòótọ́ àdàbàfò bá a sòótọ́ ẹ̀yọ okó àfò lọ. How can you be enforcing yourself on a people who are saying they don't want you? Kò sí ní tó lè ṣe kò sí iye ìtàjẹ̀sílẹ̀ tẹ́ lè ṣe kẹ́ ẹ fi ṣẹbọ kẹ́ ẹ fi ṣe tutù táwọn èèyàn ò bá fẹ́ wọn ò fẹ́ nìyẹn. Unfortunately ta la fẹ́ yàn. It's a recycle of thieves, bloodsuckers. Because the center can no longer hold, things fall apart ni. But tá a bá ju abẹ̀bẹ̀ sílẹ̀ nígbàgbà ibi pẹlẹbẹ ló fi máa ń lélẹ̀ lọ́rọ̀ wa. Àwa fúnra wa we are a wicked generation. Ẹni tó bá ń jẹ níjọba Tinubu ti gbàgbé wípé àwọn kan wà ní oko ibì kan tí wọn ò rí omi mu. Àná ń ṣe dáadáa náà ni. And that is wickedness. That is being inhuman. Ẹ wá mú simple algebraic equation A plus B equals C. Ẹ sọ di quadratic polynomial equation mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn olóṣèlú lórí burúkú yìí. What do they call multi agenda? How many of you saw the manifesto nígbà tí Tinubu sọ̀rọ̀ kó tó di pé wọ́n wọlé? If you don't have electricity supply constant, don't let me come back the second time. Take that to the judiciary. Kẹ́wò bóyá wà táwọn sọ wípé enough is enough bóyá máa jẹ̀bi. Unfortunately, he has muzzled all of them. He has. Your children do not need to travel abroad for better jobs. We will create jobs. A president is about to go on national TV for debate or for questioning. Ẹ̀rù ń bà àwa aráàlú pé a tún gbúdọ̀ gbójú pamọ́. Ṣé bójú ṣe ríre ta fi ń jobi lọ́jẹ̀dẹ̀? Kólú ẹ̀ máa kó àwọn ọmọ bọ́mọ mi ṣe kéré tó ní ìgbúdọ̀ gbé síwájú TV kí Tinubu máa sọ̀rọ̀ kí máa sọ pé president wà nìyẹn Nàìjíríà. Ọmọ yẹn á question IQ mi. But we are not thinking only about house to what we are doing to our children. Daddy ẹni kí n máa kàwé, kí n máa kàwé. Ta ni president yín ní Nàìjíríà? Ẹ jẹ́ kí n lọ ṣe ìgboro jàre jẹ́ n lọ join àwọn NURTW. Màá kọ́lé bẹ̀rẹ̀bẹ̀ fún yín tí tó bá dé stage kan. Táwọn ọmọ wa bá sọ bẹ́ẹ̀ fún wa lẹ́nu ṣé wọ́n jayò pa ni? Because we never stand up to fight for them. Òṣìta máa ṣe káàkiri rẹ̀ lórí social media. What is the quality? What is the character of the president today? Highly questionable character. I still have how many of you remember Tell magazine? That they said they would buy him because of the drug issue. I have the picture if you want it. But unfortunately, we have always been a useless set of people when it comes to money. Lack of conscience. Gbogbo wa pátápátá. And we will keep reaping the fruits that we have sown. We will keep reaping it. Ẹ jẹ́ kí n play voice note tí mo fẹ́ play kí n máa lọ jàre. Voice note yẹn dá. We stand for justice. We stand for justice over religion. For Ajaleto, we stand for justice. We are religiously liberated. Religiously liberated. Kàkàlẹ̀.
tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe. Lórí òtítọ́ ládùúró, lórí òtítọ́ ládùúró lẹ́lẹ́. Màá jálẹ̀ tó. We stand for truth and justice. Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ ní ìmọ̀ fẹ́ rí voice note mọ́ kẹ́ ẹ. We are liberated. Tàbá ṣẹ̀bẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni máa jálẹ̀ tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Tìmí Daniels, ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání, òtítọ́ ló gbé dání. Bá ṣe bá ọmọ náà èjìjì o. Ok, mo ti rí. Èjìjì o. Ògo tó ń lọ èjìjì o. Àlàáfíà fún yín o. Bàbá Mr. Rotimi Daniel. Àwí kòkó lójú ọlọ́rọ̀, ọ̀rọ̀ ńlá ni. Lórúkọ Jésù, Olúwa yóò pẹ̀lú yín o. Ọlọ́run àwọn bàbá wa mímọ́ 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 yóò dúró tì yín. Mo máa ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, mo dẹ̀ máa ń gbọ́. Ìgbésẹ̀ tẹ́ gbé yìí, bí ènìyàn kan bá ń bínú sí, wọ́n kàn ń bínú lásán ni. Nítorí pé gbogbo wa a ò lè kọjú síbì kan tàbí kọjú síbì kan. Nítorí ìgbésẹ̀ yìí, mo mọ̀ wípé bí Ọlọ́run bá ti náwó sí nǹkan, kò dẹ̀ sí nǹkan tó lè yí padà. Kí ènìyàn tó lè dìde, kó tó lè gbé rẹ̀ dìde láti máa tú àṣírí àwọn aṣèbàjẹ́, àwọn ìkà, láti máa bá ni wí. Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Torí nínú ìwé Òwe 28:23, ó sọ̀rọ̀ kan, ó ní ẹni tí ó ń bá ènìyàn wí yóò rí ojú rere ní ìkẹyìn ju ẹni tó fi ahọ́n rẹ̀ pọ́n lọ. Nísìnyí báyìí, gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, ó túmọ̀ sí pé ní ìkẹyìn o, ojú rere bẹ fún yín, ojú rere Ọlọ́run ló sì jẹ́ bẹ̀. So ìbáwí yìí, ọ̀rọ̀ Ọlọ́run sì fẹsẹ̀ múlẹ̀ gidigidi. Torí èèyàn tí yóò bá yàn wí, òun náà gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ bá rẹ̀ wí. Èèyàn tí yóò kọ́ yàn, òun náà gbọ́dọ̀ kọ́ rẹ̀. Paul ló sọ fún Timothy, ó ní ìwọ ṣe bí òṣìṣẹ́ tó yege, níwájú gbogbo ènìyàn. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ń dárúkọ wọ̀nyí, mo mọ̀ pé Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run sì rí wọn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ yìí lórúkọ Jésù, ẹ ní ṣiṣẹ́ o. Nínú ìwé Timothy, 1 Timothy 5:20, ohun tí èmi kàn fi ṣe ọ́díò ìsinyìí ni pé mo fẹ́ pe àkíyèsí yín fún àwọn kankan. Ṣùgbọ́n gbogbo bí ẹ ṣe ń ṣe yìí, láti máa báni wí, láti bá àwọn ẹni búburú yìí wí. So Bíbélì fẹsẹ̀ múlẹ̀ gidigidi. 1 Timothy 5:20, ẹgbọ́n kan tó sọ níbí, ó ní bá àwọn tí ó ṣẹ̀ wí níwájú gbogbo ènìyàn. So ó ní kí àwọn ìyókù pẹ̀lú kí ó lè bẹ̀rù, káwọn ìyókù pẹ̀lú kí wọ́n lè kí ọwọ́ ọmọ báṣọ, kí wọ́n lè dákẹ́, kí wọ́n lè dáwọ́ ìrìn àjò òkùnkùn wọn dúró. So bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ìbáwí ni ẹgbani ló jẹ́ fún àwọn, torí Jésù mọ àwọn tirẹ̀ sì mọ́. Ó mọ àwọn tirẹ̀ sì mọ́. So nítorí náà, mo rọ̀ yín, ìbáwí yìí
ẹ jẹ́ ó kọjá lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe ìwà búburú yìí gangan. Ọlọ́run á dẹ̀ máa tì mí lẹ́yìn, á máa fún yín ṣe. Ṣùgbọ́n ìdí tó jẹ́ kí n ṣe first note yìí tó fi ká mi lára tí mo fi rí nọ́mbà yín, òun náà ni ẹ má máa mẹ́nu bà ohun tí ń ṣe ti Jésù olùgbàlà aráyé. Jésù kì í ṣe ẹni tí a ò ní ṣẹ̀. Àwọn tó ṣẹ̀ la gbọ́dọ̀ bá wí. So ẹ máa pẹ́ bẹ́ẹ̀ torí pé ó ti sọ náà wípé kì í ṣe gbogbo Jésù gan ló sọ̀rọ̀ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa ní Olúwa ní òwò ìjọba Ọlọ́run. So nítorí náà àwọn tí ó ṣẹ̀ gangan la gbọ́dọ̀ máa bá wí. Kí Ọlọ́run, mo sọ nígbà kan làwọn kan wá sọ́dọ̀ mi, wọ́n pera wọn ní spiritual healer. Wọ́n fẹ́ kí n wá join wọn. Àwọn kan tó wá gbàdúrà lọ́dọ̀ mi, àwọn yẹn gangan, àwọn yẹn lọ́ fi orúkọ mi sílẹ̀. Mo ní why tẹ́ lọ fi orúkọ mi sí irú ìpéjọpọ̀ wo lélẹ́yìí? Mo ní why? Ó yẹ kó pè mí kó sọ fún mi. Wọ́n nítorí pé mo máa ń sọ̀rọ̀, mo dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó sọ bí ọ̀rọ̀ bá ṣe wí láì bẹ̀rù. So nítorí náà orí ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún mi, òun náà ni mo fi fẹ́ pè yín ṣàkíyèsí. Torí mo wo program kan níbi kan ẹ fẹ́ máa mẹ́nu bà Jésù kì í ṣe ẹni tí ènìyàn gbọ́dọ̀ wẹnu sí. Olùgbàlà aráyé ni, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. So nítorí náà mo á fẹ́ kí ẹ kíyèsára níbẹ̀ yẹn. Torí Bíbélì náà jẹ́ kó yé wa wípé ẹ̀yin tẹ́ rò pé ẹ dúró, ẹ kíyèsára ẹ má bàa ṣubú. Lórúkọ Jésù àní fi ẹnu wa ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́, torí ẹ̀ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́ ní o, ẹ̀ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́. So ẹ jẹ́ ká kíyèsára níbẹ̀ yẹn, láàrin yẹn. Ẹ jọ̀wọ́, Olúwa gbà pẹ̀lú yín o. Ẹ ní ṣiṣẹ́ iṣẹ́ o. Lágbára Ọlọ́run fa yóò ní ọ̀fọ̀ òkùnkùn ọ̀fọ̀ ọ̀tá kò ní bà yín o. Ọlọ́run á dúró tì yín. So mo fẹ́ kíkẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mo sẹ́ndì, Ọlọ́run á jẹ́ kẹ́ lè bá pàdé. So kẹ́ ẹ kíyèsí. Jésù olùgbàlà ẹni tó gba gbogbo ènìyàn ló ti ṣẹ̀, tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ọlá Jésù la fi ń mí. Gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Àtèwe àti àgbà ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ń bọ Ògún, ẹ̀yà ara wa gba Jésù kó sí o. Bàbá ẹ̀ advice mi dáadáa. Ṣùgbọ́n ní àná mo sọ nǹkan kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Why is it that nísìnyí I can expose those that are doing evil irrespective of their caliber in this evil business called Body of Christ? But when I first started, I remember 2018, November, December to January, February, March 2019. With respect, with ìwà ọmọlúàbí, I was interpret by. This is what, as at that time, I was still using the Bible to correct the errors of these babas. Ó ṣeéṣe kó jẹ́ pé irú àwọn bàbá mi nínú Olúwa náà sọ wípé ó ò lẹ́tọ̀ọ́ láti dárúkọ ẹnìkankan torí wípé ìdájọ́ wọn ọwọ́ Ọlọ́run ló wà. Their God will kill you. Their anointing will disgrace you. The God of the covenant of their fathers will make you to have accident. Wọ́n fi kú threaten mi títí they say you don't have rights. But today, what exactly changed? When did God tell you people that I now have the right to speak against them, but I cannot talk about Jesus, efficacy of Jesus? And that is my problem today. O lè sọ̀rọ̀ wọ́n sìn ṣùgbọ́n má mẹ́nu bà Jésù. A dẹ̀ ti wá mẹ́nu bà Jésù pé any pastor tó bá tó gbangba sùn lọ́yẹ́. Come here. Ẹ fi gbogbo sentiment à ń dẹ́rù bara wa sílẹ̀. Ẹ jẹ́ ká jọ bímọ pọ̀. Come, let us reason together. Your Bible says it. Ó ti fi àwọn template kọ̀ọ̀kan sílẹ̀ láti bọ́ nínú ìgbèkùn Bible ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó sì ń jẹ́jẹkújẹ́ ń bẹ̀ àbẹ́ni tó lóun ń kọrin orin ẹ̀mí tán bá pè fún ministration ó kéré jù àgbà 1-2 million ṣiṣẹ́ wà ní oòrùn ẹni tó ń jẹ́ wà ń bòjì kí lórí ẹ̀mí wèrè tẹ́ ń kọ káàkiri
tó jẹ́ pé owó lẹ fi ń make. Mo béèrè ní ẹ jẹ́ ká wò pé níjọ́ náà lọ́n tí Bible sọ wípé kí Jehoshaphat in 2 Chronicles pé kí ó kó àwọn èèyàn jọ wọ́n ìran ogún dìde ìran mẹ́ta dìde sí Judea. Báwo làwọn ṣe fẹ́ ṣe àwọn Ammonite àwọn Amaleki àti whatever. Ó ní báwo la ṣe fẹ́ jàjà yìí. Biblical God wá sọ wípé ẹ kó ohun èlò orin jọ. Wàhálà náà ti wá bẹ́lẹ̀ Nàìjíríà lénìí. Ẹ wá ń pe ẹ̀yin akọrin ẹ̀mí pé ẹ jẹ́ ká kọrin bí wọ́n ṣe kọ́ nínú Jehoshaphat ṣe bí the same God ni is the same yesterday today and forever. Ẹ̀yin akọrin ẹ̀mí Tọ́pẹ́ Àlàbí Yínká Aláṣeyọrí ẹ bá wa pe mọ́mí Bọ́lá rẹ ẹ pe mọ́mí tó ń ṣú ẹ̀tàn àwọn wo tún ló wà níbẹ̀ ẹ pe àwọn ìbejì ẹ pe ẹjọ́ ẹ bá ń darúkọ Bísí Aláwùyé hanko ẹ bá wa pe gbogbo wọn jọ. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń lu dùrù àti bàtà àti omele lẹ́yìn wọn ẹ kóra yín jọ. Ẹ̀yin tẹ́ ẹ lè fọn sáàsì ẹ kó jọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí Ìgàngán a nílò Sunday Igboho ẹ jẹ́ ká kó jọ gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ìwé Chronicle. Níjọ́ náà lọ́hùn wọ́n mà ní wọ́n ń kọrin yẹn kábíyèsí olórí ayé atọ́fara ti bí òkèrú jẹ̀jẹ̀ tó ń gbénú ọ̀ràn ọba àwọn ọba olórí ayé. Àríro aláọba tó ń gbénú Wúndí Aṣọlá ni bàbá tó bí mi lọ́mọ wọ́n bẹ̀rẹ̀ sí ní kí àtoríkì tó ń jẹ́ àti tí ò jẹ́ wọ́n ń kí. Bíbélì wá sọ wípé nígbà tí wọ́n fi máa dé orí òkè Hebroni wọ́n ní gbogbo ìran mẹ́ta yẹn wọ́n ti para wọn tán. The last person àmọ́ bọ́n ṣe pa bóyá òun ló para ẹ̀ pé òkú yìí ti pọ̀jù òkú ti sùn á béèrè lọ́wọ́ Ọlọ́run jọ tá a bá débẹ̀. Do you understand now that ìran mẹ́tẹ̀ẹ̀ta either ISWAP ni o either Boko Haram ni o either Fulani terrorist ni o lẹ́yìn ìgbà tán kọrin tán lu dùrù tán ṣe gbogbo ẹ̀. Bíbélì sọ wípé gbogbo àwọn ISWAP àtàwọn Boko Haram àti gbogbo wọn ti kú tán. A wá pé gbogbo àwọn Tọ́pẹ́ Àlàbí àtàwọn olórin ẹ̀mí tó kù ẹgẹ́ ìsìn gan tán send bíìlì náà send sí wa pé ká kọ́kọ́ sanwó. Tọ́pẹ́ Àlàbí send bíìlì káàkiri Yínká Aláṣàdúrà wọ́n tún béèrè mọ́tò pé báyìí ẹ̀ẹ́dẹ̀ wàá lọ bá wa yanjú wàhálà iná ṣe bó lórí ẹ̀mí nìyí tó dẹ̀ wà nù Bible. Ṣùgbọ́n gbogbo ohun tí Jésù yìí jẹ́ fún yín tí Jésù bá wà lóòótọ́ ǹjẹ́ nífẹ̀ẹ́. But ìkòkò ọbẹ̀ lásán ni Jésù jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Kò dẹ̀ sí ayọ̀ ẹnìkan báyìí tó ti lè dìde wípé sẹ́ if I be a man of God wọn ẹ̀dá ẹ̀yẹ fún yín lówó prophet offering if I be a man of God. Now mo máa play voice note bàbá yìí síwájú prophet Kẹ́hìndé Elijah tó fẹ́ wá scam mi. Ọ̀pọ̀ nù yín níbi 3 years ago tẹ́ join mi Mr. Rotimi tẹ́ bá kàn sọ̀rọ̀ àwọn pípù yìí lásán ẹ jẹ́ kí action tún máa tẹ̀lé ẹ já mọ́ kó wọn kúrò ń gbòòrò. Mo ń rò mí àìpé ṣé Nàìjíríà tẹ́ ti bàjẹ́ tán yìí tó jẹ́ wípé harry jẹ́ǹdì mọ̀dàrú ní ọ̀pọ̀lọpọ̀ nù wa ó dẹ̀ jẹ́ ìgbégbèsè. Justice solution ni Kẹ́hìndé Elijah ìlóhùn ń jẹ́. Òun belong sí legal body kan tí wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ aráàlú pé irú iṣẹ́ tí mò ń ṣe àwọn lè collaborate pẹ̀lú mi ká máa kó àwọn èèyàn kúrò ńlẹ̀. He is not just Kẹ́hìndé Elijah. He is also a prophet in one church lákùrẹ́ tí màá tún wá
chat yẹn màá expose yẹ dáadáa so that gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí irú church báyìí torí ń tẹ́ ń wá lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. That you will see this kind of a man. Ẹ jẹ́ ń wá fọ́tò ẹ̀ síta fún yín. Òun lélẹ̀. Kẹ́hìndé yẹn lélẹ̀. Ọ̀pọ̀ nù yín lè ti rí òrè. Kẹ́hìndé Elijah lẹ̀ ń wò yìí. Ṣé ẹ ti rí? Ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Òrè. So wọ́n ní òbúkọ ńlágùn irun ara ẹ̀ ni òjì á mọ̀. Mo ti ná owó oríṣiríṣi, mo ti ṣe wàhálà oríṣiríṣi pé kí n gbé legal team tó strong kí n gbé wọn dìde pé bàbá ṣe ń ṣiṣẹ́ yìí ìwọ tájẹ ìwà àbàjẹ́ bá ti ṣí mọ́ lórí ká mọ̀ clear yín kúrò lẹ̀. Arákùnrin kan náà tún wá bá mi níyì lórúkọ US ló wà. In tójú ẹ̀ rí ní redemption camp mo sì ní gbogbo chat wa lọ́wọ́ àti voice note tó send sí mi. Unfortunately nígbà tó dẹ̀ ti gbé new cyber kìíní dìde ń sìn tí bá ní kí n play voice note yẹn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ní redemption camp torí ọ̀nkúlẹ̀ pastor ní níbẹ̀ ọ̀nkúlẹ̀ nílé síbẹ̀ in tó ṣẹlẹ̀ sí. Nígbà tán declare bọ̀bọ̀ bí yìí pé ó ní mental issue ibo náà gbé lọ ṣóṣì rántí ibẹ̀ ó ló rántí. Unfortunately mi lè run story yẹn sìn torí very dangerous story ni. Mo wá sọ fún wípé ṣé o ready pé o fẹ́ get justice even if not against kí ló fẹ́ gangan ó lóun nílò kí RCCG kí wọ́n ṣe public apology fóun pé kì í ṣe pé òun ní mental problem o uncle lòun náà in particular wọ́n gbọ́dọ̀ ṣe public apology fóun. Unfortunately bí gbogbo voice note ṣe àlọ́ mi ń sìn àti gbogbo chat wa mi lè expose ẹ̀ àfi tó bá dé lọ́la tó bá ní Mr. Rotimi òun ní nǹkan ṣẹlẹ̀ sí ẹ ju gbogbo ẹ̀ síta. Mo wá gbé bàbá kan as a lawyer irú kéèsì báyìí ó ní ó dánú ó ṣe gbogbo ẹ̀ kẹ́ ẹ lè mọ gbogbo àlá tí mo máa ń ṣe lẹ́yìn behind the scene. All of a sudden ní ìgbúrò bọ̀bọ̀ ẹ̀ mọ́ ó wá dijọ́ kan máa ń send message pé kí á fà ìwọ àti bọ̀bọ̀ lọ́ọ̀yà tí mo introduce ṣe àṣẹ lọ́ọ̀yà ti bẹ̀rẹ̀ sí ní scam bọ̀bọ̀ yìí ó ti ń gbowó lọ́wọ́ ẹ̀. Because ó lè dọ̀là ń sìn of course irú yìí ò tiẹ̀ lè ṣẹlẹ̀ but ó ń bọ̀ àbọ̀ ládẹ́dẹ̀ ó lè dọ̀là kó ní ẹni tí Rotimi introduce sóhun ó gbowó lọ́wọ́ òun owó náà gbà. Mo ní mo kàn ní pé kó narrate nǹkan tó ṣẹlẹ̀ farakùnrin ni ó wá fún ẹ ní bill ó wá ń send owó sí láì sọ fún mi. So some of you will never understand the physical challenges, the spiritual challenges which sitting here I face on daily basis. To what ends? So that you will be free from the bondage you are in. Kẹ́hìndé Elijah yìí torí bó ṣe ṣàlàyé ànẹ́bí emigo tí ẹ̀ wà rántí bèrè pé ID card àti àwọn tẹ́jọ wà ní organization legal yìí kìíní yìí tí ẹ̀ mo ti kọ́kọ́ send 250,000 sí. Immediately tí mo send 250,000 wọ́n sọ fún mi pé pastor ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí káàkiri scammer ni boy pastor dẹ̀ ni. Mo ní I give you 5 hours you must refund my account with 250,000 naira. Bí mo ṣe ń sọ yìí inú mi dẹ̀ dùn wípé láàrin 30 minutes 250,000 naira mi wọlé mi ní parọ́. Ṣùgbọ́n kí ọ̀pọ̀ kán má lọ kó sí lọ́wọ́. Mo sọ fún yín pé mò ń ṣe roll call láti ìsàlẹ̀ wá sókè. Ẹ gbọ́ àwọn nǹkan kan sìn kẹ́ ẹ lè mọ irú èèyàn tó jẹ́.
Kẹ́hìndé Elijah, prophet Kẹ́hìndé Elijah. Ṣé kí n kọ́kọ́ okay jẹ́ kí n kọ́kọ́ play voice note títí ẹ̀. Ó ń dà báyìí. Good afternoon, sir. Tí wọ́n ní affiliation pẹ̀lú Adéníyì Rotimi. Ẹ ṣeun ẹ̀gbọ́n Daniel. Olúwa pọ̀ ilé, Olúwa wà. Ó lélẹ́yìí. Ẹ jẹ́ kí kìíní máa play lọ. Ẹ jẹ́ máa bá mi power tap. MTN náà rèé. Kí ló dé? Okay. Ń bọ̀ o. We stand for justice. We stand for justice over religion. We stand for justice. We are religiously liberated. Darkness, don't share ọpọlọ ẹ̀bá ọ̀ká o. All right. Egbe. Níbi tí mo wá tọpinpin dé àwọn nǹkan tí ó jáde lélẹ̀. What's this? Hello, Mr. Daniel. Ẹ̀kálẹ́. Gbogbo ẹ̀bá òdìbò kan. Ẹ̀kúṣẹ́ Ọlọ́run máa ń lọ́wọ́ Ọlọ́run máa fún yín ṣe. Nípasẹ̀ ọkùnrin tí ẹ pósì tí mo rí nígbà tí ẹ gbé jáde ní àárọ̀ ìmọ̀ tó bá ṣalábàpàdé tí ó ń jẹ́ prophet Kẹ́hìndé Elijah. So bí mo ṣe ti rí fídíò ẹ̀ mo ti sẹ́ndẹ̀ sí ọ̀gá mi. So gbogbo tọ́gá mi sọ nípa ẹ̀ ọ̀gá mi náà wá fọwọ́dẹ̀ sí ẹgbọ́n nǹkan tó sọ. So nǹkan tí ọ̀gá mi náà wá rí reply fún. Ọkùnrin tẹ́ ń wò yìí ògbólógbòó lè ní o 419. Prophet ni o. Even though God drop out ní school kò yẹ kì í ṣe ẹni tó jẹ́ pé ó ṣe. Now mo fi títí bàbá mi nínú Olúwa tán sọ pé kí n mọ́ dárúkọ Jésù but Kẹ́hìndé Elijah as an example today prophet ni prophet of Jesus ni mi ìmọ̀ church tí wọ́n ti ordain ẹ̀ bóyá CAC ni o bóyá church kan ni I'm not sure torí tí mi bá sure mi ní sọ but òun náà dá dúró sórí church kan ni as a prophet tó dẹ̀ ní members. Báwo wá la ṣe fẹ́ yọ èpò kúrò nínú àlìkámà láì fọwọ́ kan Jésù tó jẹ́ alákòóso àwọn méjèèjì? Torí tẹ́ bá ní pé ká má dárúkọ Jésù ẹ̀ ń sọ fún wa wípé it is right for a father to be seeing his child going the wrong direction kó dẹ̀ mọ́ ṣe nǹkan kan ọ bàbá tí ọmọ ẹ̀ dé ń sìn ó wọnú ilé lọ dé kinní kan lọ jẹun ó pẹ́ dé o àwọn èèyàn wá dé wọn ní ẹjà wá dé kinní kan o kí ló ṣe ó ṣe lùyàn kan pa ní títì nsìn ìwọ as bàbá gidi tó lẹ́rìí ọkàn ṣé wàá máa hábọ̀ ọmọ yẹn ni mo béèrè ni o ibi tí a ṣe lè mọ̀ péjé torí ẹran ẹ̀ amúnibí ni ẹran ìbúyẹ ni gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀ èbí ẹ fọ́ lójú ọ̀tún ẹran ẹ̀ fọ́ lójú òsì ní gbogbo ìgbà tá à ń ṣe nítùbí ìnùbí ẹ̀ ń sọ fún wa ń gbà yẹn wípé a lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀
torí wípé nǹkan tó wà nínú body of Christ ó dọ̀tí gan, ẹ̀gbin tó wà nínú body of Christ ó pọ̀ gan, ẹ̀dẹ̀ mọ̀ ẹ̀rù dẹ̀ ń báyìí wípé ẹnìkan lè dìde láti mọ expose yín tó báyìí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, torí gbogbo ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́lẹ̀dùmarè máa fún mi láti máa fi expose yín díẹ̀díẹ̀ báyìí àmọ́ ṣe bẹ́ẹ̀ ni. kí ni o kì í jẹ́ ẹni tó lọ sí school, is not a barrister, kò jẹ́ nǹkan kan, pastor ló ń ṣe, kì í ṣe barrister, kì í ṣe justice, kì í ṣe nǹkan kan. Bó ṣe máa ń fi orúkọ barrister tó máa fi kí ni o tó máa fi ń gbà àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni light up. Ó fi orúkọ barrister lò mí gan ní jìbìtì tó jẹ́ pé ọ̀yẹ́ di wàhálà, tó jẹ́ pé mo gbé lọ sọ́dọ̀ àwọn woman right tí mo gbé lọ sọ́dọ̀ ẹ̀ ń gbà ẹ̀ àwọn náà ló jẹ́ kó oríṣiríṣi kéèsì ẹ̀ ló wà lọ́dọ̀ wọn. So bó ṣe yẹ kí ni bó ṣe ń lo àwọn ní jìbìtì tán gbé wá síbẹ̀. So ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó wà lára àwọn tó yẹ kẹ́ kí ni ó kẹ́ parí ẹ̀ lọ́run láì gan. So bó ṣe wà bẹ́ẹ̀ ni sì ìyàwó mẹ́ta lóní. Ìyàwó aláwọ̀kọ́ tó wọ́kọ́ fẹ́ ìyẹn bímọ kan fún ó lè dànù. Ìyàwó ẹlẹ́kẹ̀ẹ́ ó tún fẹ́ ọjọ́ kan ṣoṣo ló sì sọmọ lórúkọ fún obìnrin méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ìkan bímọ láàárọ̀, ìkan bímọ ní kíni o, ìkan bímọ ní ìrọ̀lẹ́. So pásítọ̀ ìjọ náà lè pásítọ̀ orí ìjọ ló dẹ́wà fún ẹ lóní chọ́ọ̀chì rẹ̀. So àwọn ọmọ chọ́ọ̀chì ẹ̀ náà ló fún lóyún. So àwọn méjèèjì ló fún wọn lóyún at the same time. Ọjọ́ kan ṣoṣo náà dẹ̀ bímọ. Ìkan bímọ láàárọ̀, ìkan bímọ ní kíni o, ìkan bímọ ní ìrọ̀lẹ́. Ibùdó yìí tó bímọ láàárọ̀ yẹn gan ó jẹ́ ẹni tó jẹ́ pé mo mọ̀ dáadáa. So bó dẹ̀ ṣe rí nìyẹn. So ìyàwó mẹ́ta ló ní bó ṣe ń lu jìbìtì nìyẹn o. 419 máa sọ pé barrister ló woman right òun jẹ́ justice of peace kan, irọ́ ní 419 ni o. So ẹni tó yẹ kẹ́ni láti pariwo ẹ̀ ní kẹ́pariwo ẹ̀ bí ó ti ṣe ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. So kó yẹ kí ni o bí ayé ti post ẹ̀ ti máa lóríṣiríṣi gbogbo àwọn tó ti wà bítì lọ tó yẹ pé ó ti ṣe kí ni o tí wọ́n ti bọ́ sọ́wọ́ ẹ̀ tí wọ́n kálukú mọ̀ yọjú jáde. So bó ṣe jẹ́ nìyẹn Ọlọ́run máa fún iṣẹ́ ẹ̀ ṣe ó dàbọ̀. Pásítọ̀ àánú ẹ̀ ń ṣe mí, àánú ẹ̀ nǹkan tó ti spread káàkiri gbogbo ayé, nǹkan tó ti spread káàkiri gbogbo ayé, ó ń béèrè pé what is this? Ó mọ nǹkan tó ṣe ní, ó mọ nǹkan tó ṣe, ó ní ìtìjú, ó mọ nǹkan tó ṣe ní. ID card organisation tó wà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú affidavit tó fẹ́ ṣe wà látàlá ẹ̀ mo lè fẹ́ mímí ba ẹgbẹ́ tiẹ̀ ibi tí wàá ti mọ ọ̀rẹ́ èèyàn tí mo jẹ́ lílé. O understand the meaning? ID card organisation tó wà lọ́wọ́ ẹ̀ àti affidavit tó ti promise pé wàá ṣe lórí pé ní o ò ní forúkọ wa jáde mọ́ gbogbo ẹni máa gbé jáde ṣèbó ti rí báyìí ṣé mo mọ ẹni rí báyìí tí ó mọ bí tẹ́lẹ̀ ìgbà lọ́wọ́ mi báyìí nǹkan tó ti spread ní gbogbo àgbáyé o ní ìtìjú gbogbo àwọn fáìtì tí mo ní lórí nǹkan tó ṣe sí mi gbogbo ẹni máa tì sí ó ní máa send sí máa yẹn you don't know anything wàá mọ̀ pé ní nǹkan tó ṣe mo ti sọ fún ẹ pé wàá jìyà ẹ ṣé bó ráyé ẹ bó ṣe rí báyìí ǹjẹ́ o mọ̀ pé eléyìí lè dọ́wọ́ mi báyìí o mọ̀ bóyá ó lè dọ́wọ́ mi o mọ̀ bí tó ti sẹ́ǹdé lè wá. dádì mi tí wọ́n ń sọ̀rọ̀ ìtẹ́ ń gbọ́ ohun wọn ẹ̀ ó ti fi orúkọ organisation wọn irú bí mo ṣe ní foundation sin kí wọ́n wá lọ fi orúkọ yẹn ké ẹni tó jẹ́ mẹ́mbà oyè òkè tó ní id card wa lọ́wọ́ kó wá lọ máa fi jalè káàkiri pé RDF lòun represent ó yẹ mọ́ báyìí wá mo fẹ́ bá yín ṣe nǹkan báyìí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ bàbá ẹ̀ ti wá gbé lọ sí tọlọ́pàá ó ti ṣe undertaking ó dẹ̀ yẹ kó dá id card wọn padà at everything kò ṣe àṣírí ẹ̀ tún wá tú again ní dáàdi ṣe send message tí wọ́n náà lóyún pé who is this what is this. gẹ́gẹ́ mi ni mo kú jókòó tó tún send ẹ̀ lọ́dọ̀ mi tó ráyé ẹ̀ wà civil defence yẹn wà padà síbẹ̀ àfi tó bá padà lọ mú id card wa àfi tó bá dá id card wa tó dá padà agreement tó ṣe pẹ̀lú wa pẹ̀lú affidavit àfi tó bá lọ lẹ́rọ̀
mo ti sọ fún ẹ pé ní o mọ èèyàn tí mo jẹ́ ajura lọ ti jà kadì kan gbogbo àwọn fáàtì mi ló wà lọ́wọ́ mi gbogbo àwọn atrocity tó ti commit gbogbo ẹ̀ pápátá ló wà lọ́wọ́ mi ó lè jẹ́lẹ̀ ni màá ti sílẹ̀kùn ẹ sílẹ̀ máàní tó sọ̀rọ̀ nínú fídíò tí mo sẹ́ndì sí ẹ yìí màá contact ẹ ojú láyà ó ń ṣépè fún mi ó láyé mi fẹ́ bàjẹ́ ayé mi ò bàjẹ́ ta láyé ẹ fẹ́ bàjẹ́ ní èmi àti ẹ báyìí prophet ta láyé ẹ fẹ́ bàjẹ́ nínú èmi àti ẹ báyìí my brother o ò tí mọ anything ta láyé ẹ fẹ́ bàjẹ́ ní èmi àti ẹ báyìí àwọn Libya tó gbowó lọ́wọ́ wọn owó tó gbà ní Libya gbogbo ẹ̀ gbogbo fàtì yẹn wà lọ́wọ́ mi owó tó gbà ní Libya tó ló láàbúrò kan tó fẹ́ gbé lọ kí n tún sọ fún ẹ gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi o kó lè mọ èèyàn tí mo jẹ́ ni o tó ti forúkọ organization lọ fraud ní Libya níwọ gbogbo ẹ ti wà lọ́wọ́ mi jẹ́ sọ fún ẹ gbogbo ẹ ti wà lọ́wọ́ mi gbogbo ẹ ti wà níbi tó yẹ kí n fi sí gbogbo ẹ mo ti send ẹ sí gbogbo ibi tó yẹ kó wà kí n sòótọ́ fún ẹ lẹ́ni káwọn ẹ̀ńtá yìí ẹ fẹ́ bàjẹ́ nu wa ìwọ tó nílé rìn mọ́ nílùú tó bá yá lọ́wọ́ ìtìjú gbogbo bọ́ ṣe tiẹ̀ mọ́lé sóṣogbo gbogbo bọ́ ṣe tiẹ̀ mọ́lé sóṣogbo tó lọ ra mọ́tò gbogbo bó ṣe lọ ra mọ́tò tó 419 gbogbo ṣe lọ ra mọ́tò tó tiẹ̀ mọ́lé sóṣogbo gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi mo kàn ń wù ẹ́ láwù àwòsùnkún. ta ló ń pè mí. ó ń wọra ẹ láwòrán ẹ ni Kẹ́hìndé ò mọ̀ mí ṣá ò mọ̀ mí àfi tí kì bá ń ṣe pé ní o ṣe ẹlẹ́dàá mi àfi tí kì bá ń ṣe pé o ṣe ẹlẹ́dàá mi ó láyà ó ń sọ pé ìwọ táyé ẹ ti bàjẹ́ already ìwọ táyé ẹ ti bàjẹ́ already sórí ẹ̀pọ́nlé tí mo fẹ́ pọ́n ẹ lélẹ́lẹ́ yìí sórí àfi Dáfídì tó ti kọ agreement ó máa kó ti kọ agreement ńlẹ̀ pé ó jalè lóòótọ́ abọ́ mọ̀ pé ní ìtumọ̀ agreement tó ṣe ń lẹ̀ sí civil defence nìyẹn pé ó jalè lóòótọ́ pé ó ní forúkọ wa ó ní fi fraud àwọn èèyàn mọ́ ó mọ̀ pé ó ti kọ sílẹ̀. Prophet Kẹ́hìndé Elijah. mo rẹ́ni wà láìtàláì tó o bá ṣọ́ra mo lè rán ẹ lẹ́wọ̀n tó o bá ṣọ́ra tí kì bá ṣe ẹ̀bẹ̀ tó ń pọ̀ lọ́rọ̀ ẹ tó o bá ṣọ́ra tí mi bá ní rán ẹ lẹ́wọ̀n kó pè mí ní bastard pẹ̀lú àwọn fáàtì tó wà lọ́wọ́ mi mo ti kó wọn sí àwọn ibi tó yẹ kó wà gbogbo àwọn ibi tó yẹ kí n kó wọn sí mo ti kó wọn síbẹ̀ àbí kò yẹ báyìí sùn amúyàṣayọ̀ ò ní tìjú kọ́bọ̀ mo sẹ́ǹdì ẹ̀ sí ẹni kó lè mọ̀ pé ní ó ti go far ìrìn ti jìn nǹkan tó ti rú eléyìí lè dọ́wọ́ mi ó mọyé àwọn èèyàn tí kìíní ti dọ́wọ́ wọn wọ́n gbé ẹ sí kíní YouTube ni gbogbo àgbáyé YouTube ni bẹ́ẹ̀ni bàtí mo sẹ́ǹdì eléyìí sí ẹ báyìí tó yẹ kó defend rẹ ẹni àbáyé ẹni what is this èmi ló ń sọ fún pé what is this àánú ẹ ṣe mí àánú ẹ ó gba àwọn nǹkan tó ti wọ orí platform àánú ẹ ṣe mí Kẹ́hìndé ó ní tìjú kọ́bọ̀ ó ní tìjú kọ́bọ̀ mo kàn dákẹ́ mo kàn wù ẹ́ ṣebí jẹ́jẹ́ ni mo tún jókòó báyìí tó gbé yẹn wá ara àwọn ìwà tó gbogbo àwọn ìwà tó yẹ kó ìránṣọ́ ó tilẹ̀ bẹ̀rù Ọlọ́run ó sọ fún mi pé ayé mi fẹ́ bàjẹ́ pé ní what is this ó láyé ẹ fẹ́ bàjẹ́ pé what is this ọwọ́ ta ló ti ń béèrè àbí ká béèrè lọ́wọ́ ẹ ṣé mọ̀ òyìn. gbogbo àwọn ọmọbìnrin tó bá dẹ̀ ṣe kí ni tó bá dẹ̀ ti fún lóyún tó bá ti bímọ fún kò sí ọ̀kan tó ń ṣe bẹ́ẹ̀ yóò àbádáhùn sílẹ̀ ni so. bó ṣe rí nìyẹn
ẹ rí nígbà tí ọ̀gá mi sẹ́ndì kíní bẹ́ẹ̀ ṣe gbé fọ́tò ẹ̀ jáde ohun kan tẹ ló ṣe fún yín tẹ gbé jáde tí mo sẹ́ndẹ̀ sọ́gà mi tọ́gà mi rí tó fọ́ọ̀dù nǹkan nígbà tọ́gà mi fọ́ọ̀dù ẹ̀ ẹgbọ́n nǹkan tó sọ fọ́gà mi èpè ló ṣe fún ọ̀gá mi náà wá reply pé gbogbo àwọn kéṣìṣẹ́ so ẹgbọ́n nǹkan tọ́gà mi náà sọ lórí tó sọ fún pé kó máa múra sílẹ̀ so èèyàn burúkú ni o èèyàn burúkú ó dẹ̀ ti bá yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ́ ó dẹ̀ ṣe wà yẹn tó bá sọ̀rọ̀ báyìí tó bá ń bá yín sọ̀rọ̀ báyìí a máa sọ fún yín pé òun àti kí ni àtọ́ ọlọ́run jọ jókòó ni táwọn jọ ń jẹ táwọn jọ mu gàrí lórí pẹpẹ táwọn jọ kí ni o táwọn jọ ń sọ̀rọ̀ lọ́wọ́ pé ọlọ́run gan wà lẹ́gbẹ̀ẹ́ tó bá wọn sọ̀rọ̀ 419 dubious is a dubious guy so ara àwọn evidence àtàwọn ẹ̀rí tí mo ní ó pọ̀ pèsè ó pọ̀ gidigidi so ẹ ṣáà máa go to bọ́ọ̀tì bó ṣe wà ẹ́ mo fẹ́ kẹ́ṣe kí ni o kẹfàjá náà fóun náà lórí ibẹ̀ kẹfàjá gidi bó ṣe wà ẹ́ ó belong lóríṣiríṣiríṣiríṣi so wọ́n dẹ̀ ní kánkọ́sì gúrùpù ni wọ́n gúrùpù pastors ó belong so oríṣiríṣi gbogbo àwọn kan tí allegation tán bá fi kàn gbogbo ẹ̀lú mo ní àwọn ẹ̀rí ẹ̀dá ni so tí ì ṣe pé bóyá ká lọ kábọ̀ irú ọmọ tó yẹ kí ni tó fún lóyún báyìí nísìn nígbà tó fọmọ ẹ lóyún tọmọ yẹn bímọ ó ṣe àbádọ ọmọ ẹ ṣẹ tí ọmọ ẹ lọ sí kíná burúkú àwọn ìlú àwọn Arab wọ̀nyí ọmọ ẹ ṣe dé gbowó tọmọ yẹn ní ó fà mọ́ra ó lòun ní church sí Dublin òun fẹ́ travel ó fi ọgbọ́n fa ọmọ yẹn mọ́ra ó gba gbogbo owó tó wà lọ́wọ́ ọmọ yẹn pátá ó fún ọmọ yẹn lóyún bó dẹ̀ ṣe fún ọmọ yẹn lóyún tán tọmọ yẹn bímọ tán ó ṣe kí ni ó àbádọ ọmọ yẹn tó lọ́jọ́ kan ṣoṣo ni obìnrin méjì bímọ fún pásítọ̀ ni oníjọ ó wà lórí ìjọ ó fẹ́ lónìí ìjọ rẹ̀ kan bímọ fún ìkan bímọ láàárọ̀ kan bímọ ní alẹ́ ó lè sọ ọmọ orúkọ fáwọn méjì so lẹ́gbàá tó ṣe yẹ tán tó gba nínú lédi tí mo sọ ẹ̀ gbogbo tí lédi yẹ kó wá ó gba gbogbo ẹ̀ nígbà tó gbà tán tó bímọ tó yẹ ọmọ ẹ̀ tí yẹ bímọ fún tán ó àbàtàn ìyẹn padà sílé ìyá ọ̀rìn tó ti travel tó lọ kiri náà pẹ̀lú ọgbọmọ kan kiri ọmọ tó bí fún so olórí burúkú ènìyàn gidi ni o so bó ṣe jẹ́ nìyẹn ẹ ló sẹ ẹ káàárọ̀ sà ẹ pẹ̀lẹ́ kò sí wàhálà ibùdó gan ọ̀gá mi gan ti ní kí n sẹ́ndì nọ́mbà yín sí òun náà jẹ́ akíkanjú ó jẹ́ akíkanjú gidigidi ibùdó gan àmì ọlọ́pàá tó ti bọ́ sọ lọ́rùn ẹ̀ ọlọ́pàá làwọn máa ń dì papọ̀ wọn tó bá gbé kéèsì lọ sí tọ́lọ́pàá bá sí mọ̀nàmọ́ná yóò bọ́ sọ lọ́rùn ẹ̀ ó. That is a prophet of God, of Jesus. Prophet Kehinde Elijah. Màá wá screenshot ṣọ́ọ̀ṣì ẹ̀ àti péèjì ẹ̀ màá kó síta. Kéèyàn má bà kó sí lọ́wọ́ ni o. Mo sọ fún yín pé rókọ̀ yìí máa ní agbára bí light up ṣe máa ń sọ. Meanwhile, ẹ jẹ́ kí n fi èyí ṣe lọ. A ṣe kéèsì Adéníyì Rótìmí kan pastor Rótìmí Adéníyì ó dàbí pé CAC member pastor ni. Náà ọ̀pọ̀ nínú yín máa ń sọ wípé ṣé o tiẹ̀ kọ́kọ́ get in touch pẹ̀lú wọn kìíní kan. You think that I am on social media to look for crowd. Jésù tẹ̀lé lánàá lẹ́yìn ìgbà tẹ jẹjẹkújẹ ẹja àti búrẹ́dì tán ṣe dánù. Ìmílẹ́lì tẹ jẹ búrẹ́dì àti àkàrà àti búrẹ́dì àti ẹja tán tí kúrò lẹ́yìn ẹ̀ irú ẹ̀yin èèyàn lèmi á wá ní pé mò ń wá káàkiri pé kẹ́ wà lẹ́yìn mi ẹ wò tẹ́yìn bá ti ń yún mi wọ́n ti ṣe àlàyé pé kólúwẹ̀ẹ́ fi ẹ̀yìn ṣe kí ni kó fi haro ògiri tójú bá dẹ̀ ti ń yún mi màá da omi sínú ke màá ṣí ojú sínú omi kàkà tí màá fi ní kí èèyàn kó wá fẹ́ mi lójú tó rà talẹ̀ máa fi sẹ́nu irú ẹ̀yin èèyàn báyìí ni èèyàn wá fi ṣe ìgbẹ́kẹ̀lé èèyàn àbìdí yanyan Hosanna ló ní kan má gbélé bù lọ́la lẹ́rù pé mo wà lórí social media tí mò ń wá ẹ̀yin kan ní òun bà wọ́n lórúkọ jẹ́ ni ó fẹ́ já wọn bọ́ ibo ló wà nígbà tí wọn ò tí ì gòkè òkè náà wà yàbí nínú ẹrẹ̀fọ̀ ẹni tó lóun gbé orúkọ Jésù dání tán mọ̀ káàkiri àgbáláyé ọ̀ káàkiri Nàìjíríà tó jókòó ti ìyàwó ilé ẹ
tó jẹ́ pé àwọn ọmọ ọjọ́ ló ń bá sùn káàkiri bó ṣe ń bá àwọn ìbejì sùn lórí ibùsùn kan náà, ọmọ tí ò tí ì pé 15 tó ń bá wọn sùn lórí ibùsùn, ó mọ̀ pé inú ẹ̀rẹ̀fọ̀ ló wà, ẹ̀yin wèrè ká wá jáde ẹ̀ ní ẹ fẹ́ bá wọn lórúkọ jẹ́ ni ẹ fẹ́ já wọn wálẹ̀ ni. The first question is ṣé wọ́n wà lókè tẹ́lẹ̀ tó rẹ́ni tó bá wà lókè ẹ gbé bàbá Gbilé Àkànní jáde tán wà ní Gboko ní Benue State, ẹ gbé bàbá Gbilé Àkànní jáde, ẹ kó gbogbo teachings wọn jáde tó bá yàtọ̀ láti bí 1980 tán ti ń sọ̀rọ̀. Ẹgbẹ́ bàbá Gbilé Àkànní jáde sẹ́ẹ̀kẹ́ ní pé ká sọ nǹkan kan nípa wọn. Àwọn bàbá tó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ kíru àwọn bàbá Adébóyè, wọn ò gbúdọ̀ gbàgà fúnra àwọn bàbá Adébóyè níbi tí màá yẹn bá ti ń sọ̀rọ̀. Ó yẹ káwọn bàbá Adébóyè, Oyèdépò, Kúmí gbogbo wọn kán jókòó sílẹ̀ ńlẹ̀ báyìí, ilẹ̀ ńlẹ̀ kì í ṣorí àga o, kì í ṣorí ẹni o, lábẹ́ igi lórí iyẹ̀pẹ̀ báyìí ló yẹ kán jókòó sí tí bàbá Gbilé Àkànní bá ń sọ̀rọ̀. Ẹ wá wo tán bí sílẹ̀ nínú ẹ̀mí lẹ́ni, ẹ wá dúró àwọn pastors ìtaní lẹ́ni all over denominations, ẹ wò wọ́n nígbà tó jẹ́ pé nǹkan táwọn baba ńlá wọn ń ṣe náà làwọn náà ń ṣe, nǹkan tán bá lọ́wọ́ àwọn baba ńlá wọn ni. This Níyì Rótìmí tó bá yẹ pé nípa crowd ni mi ní ṣòpò lọ bá ẹni pastor rárá, mi ní ṣòpò lọ bá ẹni pastor rárá. Mo ṣáà dẹ̀ ti gbé pastor kan sókè, mo dẹ̀ ti máa gbé fọ́tò Bishop Stephen Ògèdèǹgbé sókè pé ẹ jọ̀ọ́ mo tún bẹ̀bẹ̀ for the last time, ẹni wípé kí wọ́n get in touch pẹ̀lú mi. Archbishop Stephen Ògèdèǹgbé màá ṣe fídíò 1 minute video or 30 seconds video, ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ̀ wọ́n dáadáa ẹni kí wọ́n get in touch pẹ̀lú mi in camera. Bẹ́ẹ̀ ni, nítorí wípé I pursue peace with all men, I will first come to you. Inú mi dẹ̀ dùn pé I have a lot of evidences. Àwọn tí wọ́n káwọ́ sókè pé Rótìmí, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, kí ló fẹ́ jẹ́ kí n ṣe? Ẹ ṣé sà, mo appreciate yín. Tẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ rẹra yín sílẹ̀ bí Dáfídì ṣe ń jọ yẹn. Ibo lẹ fẹ́ ganu sí light up? Ó dáa, ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Rótìmí Daniels Foundation. Victim yín tí mo sọ pé ẹ ṣe nǹkan fún, ẹ jọ lọ bára yín sọ̀rọ̀. Tẹ́ni yẹn bá ti wá sọ fún mi wípé inú òun ti yọ, inú òun ti dùn, kéèsì ti yanjú náà. And I have a host of such examples. Tẹ́yìn kan máa ní mi ń wá follow, mi ń wá popularity. Who popularity help? First, and at the end of the day, àwọn kan wà tó jẹ́ wípé fúnra mi ni mo fọwọ́ ara mi fún wọn ní suspension. Mi ìfẹ́ rí yín lórí ibi tẹ́ pè ní ọ̀tà yẹn. Mi ìfẹ́ rí yín lórí ọ̀tà fóṣù mẹ́ta. Ẹ lọ gbàwé àtàdúrà tẹ́ bá ti ṣe tán ẹ padà sórí ọ̀tà. Tẹ́ bá dẹ̀ lọ ṣagídí padà sórí ọ̀tà before those 3 months, máa mọ̀ mò ń ṣọ́ yín. And they abided. Ìjà dẹ̀ tán ẹ lè gborúkọ wọn lẹ́nu mi. Sister mi kan ní bíi 2-3 months ago, wọ́n wá bá mi, wọ́n dárúkọ pastor yẹn. Mo dẹ̀ post fídíò máa yẹn. Ẹni tó bá mọ̀ máa yẹn nìkan rí mi. Kò ju bóyá 30 minutes lọ sí 40 minutes. Fúnra máa yẹn náà pè mí. Awíkoko mo mọ̀ yín. Ẹni tó bá lóhun ò mọ̀ yín ò mọ̀kọ yẹ mo ẹjọ́ fi ẹ̀sà sílẹ̀ nǹkan báyìí ẹjọ́ ṣe rántí ẹni báyìí wọ́n láwọn ò rántí, ẹni tó wá yàgbẹ́ ti gbàgbé ṣùgbọ́n ẹni tó kó o gbàgbé nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ẹni yẹn dẹ̀ ń gbé ọgbẹ́ ọkàn yẹn káàkiri. Mo fẹ́ fi mú máa yẹn dánrin pé ó kéré jù wọ́n á san millions of naira fún damage, emotional damage tán ṣe fún arábìnrin yẹn torí wàhálà ló gbé déwájú yẹn àti pastor. Ẹ tún wá dákún ṣòro ẹ̀. Nígbà tá a máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ láwa mẹ́tẹ̀ẹ̀ta, ọmọkùnrin kan ṣoṣo tí pastor ní lọmọ yẹn ń travel láti Èkó sí Ìbàdàn, ó l'accident, ó kú instantly. He was actually coming down from mountain. Wọ́n lọ ẹni yẹn gan ti dẹ̀dùn arinlẹ̀ lẹ́nu. He was going back níbi tí wọ́n ti ń pẹ̀tù sí ìyàwó nú ni ọ̀rọ̀ yẹn dé ni wọ́n sọ fún àwọn pé ẹjọ́ Awíkókó ti post yín o, ẹ lọ bá sọ̀rọ̀ o, ó máa understand. A ní ti lẹ́ǹtì Ọlọ́run ní ti Elédùmarè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. He was weeping, he was begging that lady. Fúnra lady yẹn ló pè mí lónìí, Mr. Rótìmí ẹ jẹ́ jẹ́ àfi sílẹ̀ ẹjọ́ máa bá tiẹ̀ lọ.
mélòó la fẹ́ kà nínú ìyẹn Adépèlé. This Adeniyi Rotimi is the same thing we did. Ọmọ báyìí nígbà tó kéré ó àlẹ́jì pé ṣe nǹkan báyìí fún ó tiẹ̀ tó rántí dé tó ṣe ó mọ̀ náà kò dá mi lóhùn ó fi mí gún lágídí. Ó wá pósìtì prógrámù kan nationwide crusade kan àwọn àgbà ìránṣẹ́ Ọlọ́run ló wà ńbẹ̀. Mo wá screenshot pósítà yẹn mo fi ṣe fídíò mo jù síta. Ní àárín 1 hour ẹni tó jẹ́ PRO organization tó gbé program yẹn dìde mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ man of God yẹn wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ ó pọ̀ jù ẹ gbọ́ voice note yẹn. You cannot do the work of God without accepting that you are also human. Tó bá ti ṣẹ̀ báyìí tó bá ti mú ẹ lọ́wọ́ gbà pé ó ṣẹ̀ ká dẹ̀ move on. But pé o máa fi pò wà ní pedestal touch not my anointed and do my ayé yín máa bàjẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ ní mindset yẹn. Which is the reason mo pàdé bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn bọ̀ rókọ̀ yẹn bọ̀ ni mo bá voice note yẹn pàdé lánàá. Òun ló inspire fídíò tí mo ṣe láìpẹ́ tí mo post wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run kankan wà tó jẹ́ pé torí wípé wọn ò lówó lọ́wọ́ torí wípé wọn ò fi ọrọ̀ ayé ṣe ẹ̀yin èèyàn ò appreciate wọn náà. Àwọn tó ti rí ẹran èèyàn mọ́lẹ̀ káàkiri tán dolókìkí lẹ́yìn ń rò wípé Ọlọ́run wà lọ́dọ̀ torí pé ẹ̀yin èèyàn fúnra yín ìka lóníjẹkújẹ nìyí. Ẹ mọ̀ kàndínú yọ̀ níbi tẹ́ ẹ ti ń wá tí ò sọnù kiri. Tí ìránṣẹ́ Ọlọ́run bá ti ní kẹkún lòun fẹ́ pè bẹ́ẹ̀ tí ò bá ti ríran kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run bọ̀ àwọn wèrè tó ẹgbẹ́ kan tó gbàdúrà lẹ́kọ̀ọ́ sàtà irun yẹ́ dúdú ẹjọ́ ṣé irun pínkì wà tẹ́lẹ̀ ni kí irun tó funfun gan ṣé kò dúdú ni. Mo dẹ̀ máa ń ṣe yẹ̀yẹ́ yẹn ọ̀pọ̀ nù yóò ní understand o lọ sí kámpù nsìn ẹni tó jó lórí kámpù wa ń sọ̀rọ̀ ó ní thank you Jesus my father says there is somebody here you have not been able to socket for the past 3 years my father says you should go to the toilet and check your manhood it is working now. Olórí burúkú yín tún ṣe amen ní olórí burúkú ààrẹ tó ṣe dòbò tán nínú kámpù yẹn náà ṣe dòbò tán ni lẹ́yìn olùṣọ́ olórí burúkú náà wá ń ṣe amen ṣé kò tiẹ̀ kú ni ṣé òbó tiẹ̀ kú tó tún bá wọn ṣàmì. Useless generation níwọ̀n tó yẹ pé kó tó dé kámpù ẹ̀ka ìwọ àti boyfriend ẹlẹ́jọ́ jókòó bẹ́ẹ̀ ṣe ń fara kanra yín lójú ara ẹ̀ ń tutọ́ ló ń sín gidi ní ìtó jásípò wà ẹ́dì ó wá dé kámpù wọn ni you have not been able to socket for 3 years láàrin 3, 4, 5,000 or whatever thousand people òun ṣe é mẹ́ ohun ẹ̀ ló láòdì jù ní ró yẹn ohun ẹ̀ ló láòdì jù. So the pastors who are doing it with humility bí wọ́n ṣe gbà because I said it the debate whether Bible is real or not Jesus is real or not it will continue for so long but àwọn tó ń fi òótọ́ ṣe appreciate wọn tó bá pray fún yín gan tàdúrà yín bá gbà ibo lẹ ti ń lọ ṣe testimony ṣé ẹ̀ ń tọ́jú wọn ẹ̀ ń tọ́jú àwọn tó wà nísàlẹ̀ yẹn tí wọ́n filé ayé yín takáìtì mo béèrè yẹn mọ̀ dáhùn ṣe bẹ́yìn náà lélẹ́yìí. Now wọ́n wá gbé PRO wọn dìde pé lọ bá awí kókó sọ torí àwọn èèyàn jàǹkànjàǹkàn ló wà lórí pósítà yẹn máa yẹn dẹ̀ bá mi sọ̀rọ̀ bí ọmọlúàbí orí mi wú gánjọ́ yẹn mi náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa gbọ́ àǹtorí bí máa yẹn ṣe bá mi sọ̀rọ̀ wọ́n dẹ̀ promise mi wípé àwọn á get to the root of that matter. Do you know that I was forced to bring down that video? Tó bá pẹ́ lórí ọ̀rọ̀ àfẹ́ monetization and everything video tó ti ń wọ almost 15,000 ṣé màá já wálẹ̀ ibi tó rí ẹ̀yìn mi ò gbé gbà pé nìyẹn pé bọ̀bọ́ yìí alágbẹ̀dẹ tó ń lurin lójú kò ní tó fẹ́ mú jáde ẹ mọ́ bàjẹ́ ju bó ṣe yẹ lọ tẹ́lẹ̀ ṣe ń kọ orin tẹ́ kọ́ wa kékeré iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o kò lè bàjẹ́ o kò lè bàjẹ́ o iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o iṣẹ́ Olúwa kò lè ṣe bẹ́yìn náà okó òdì yín àti ìfẹ́kúfẹ́ ọrọ̀ ayé yẹ́ ẹ̀ ti fi bàjẹ́ ẹ̀yin olùṣọ́ lórí burúkú obìnrin kọ̀ọ̀kan náà tẹ́ bá ti wá antagonize wa
olùyọ aṣẹ́wó orí pẹpẹ bí wọ́n ṣe ń jù yín síra yín aṣáà ti ráwọn kankan náà rí voice note yẹn náà máa ṣiṣẹ́ lé lórí kẹ́ẹ̀rí bí pásítọ̀ ẹni tó interpret fún àníṣe mo fẹ́ ba ìgboro jẹ́ mo fẹ́ ya ìlú ẹni mo mẹ́yẹ bọ̀ lápò ẹni pé kó mọ̀ kù sí mi lápò èmi gan ti fi ẹnu ẹyẹ síbi tó ti ń gbatẹ́gùn kó mọ̀ bá kù sí mi lápò ẹni ṣe dúdú ni àbí funfun ni kẹ́ ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ní area Ifẹ̀ ń bẹ̀ yẹn kẹ́ ẹ wá gbọ́ tí interpreter sọ fún mi tí pastor ń sọ fún ẹni tó ní HIV pé àwọn máa bá ṣe 200,000 naira àwọn á ṣe prayer woman yẹn ní nǹkan lọ ra ojú 1,500 tán fi parọ́ tán ẹni yẹn jẹ. Is this what Jesus is all about? ẹ̀rù òde bá ní ní ẹ̀rí ọkàn kí pastor máa sanwó hòtẹ́ẹ̀lì lẹ̀ 3 months oríṣiríṣi ọmọ oríṣiríṣi obìnrin náà ń gbé síbẹ̀ oríṣiríṣi àwọn ọmọ tó yẹ kírò àwa yìí gan bá àti ẹ̀ ló lọ́ ká mọ́ fi sara rin dín àwọn ọmọ yẹn lẹ̀ ń dìbà ẹ̀ jẹ́ kí wọ́n rójú ráyè settle down pẹ̀lú ẹni tó fẹ́ settle down pẹ̀lú wọn ẹ̀yin wèrè rádaràda yìí àmọ́ tú sí yín lójú ẹ̀yin àmọ́ tú sí yín lójú ẹja play voice note mò ń bọ̀ sister Grace mama ìyá mi dáadáa. Thank you so much for the first time mo dórí platform lálẹ́ yìí láti sọ pé all what you have been doing I just want to appreciate you. Thank you so much. Olódùmarè tó rínú tó ròde tó dẹ̀ máa ń wà lẹ́yìn olótìtọ́ á túbọ̀ máa wà pẹ̀lú ẹ̀ the same in fact I've been following you for some time torí mo UK lèmi náà wà mo ti kúrò nílé láti 1995. Wow. n tó juru wa yìí náà rí pẹ̀lú ẹ̀ òun ló ń lọ yẹn èmi tí ẹ forí jóná mo fi mú bó mo fẹsẹ̀ bó gbogbo ara pátápátá ni mo fi jóná gúrúgúrú Ọlọ́run tó kàn ṣáà máa sọ wípé irú wa yìí ò ní há síbẹ̀ láíláí tọmọtọmọ tọkọtọkọ pàápàá gbogbo wa èmi tí ẹ ṣe mo tún ṣàjẹ́rìí lódidi ọdún 15 ṣùgbọ́n lẹ́ni ojú rí àwa ti ń kàwé àwọn Oyèdépò láti 1992. òní báìbù yín gbà yẹn. àwọn positive power of positive thinking. Brother tí ò bá mọ̀yìnbó sọ dáadáa rò lẹ́ẹ̀mejì kó tó lọ bá ẹni tó mọ̀yìnbó sọ gbogbo rádaràda for square and ẹni tó bá wà FYP I don't bloody care. bẹ́ẹ̀ni. So Ọlọ́run náà dẹ̀ máa tún torí ó ti ń change o tàbá ní kò change rọ́là ń pa àwọn new generation tó tiẹ̀ wà lẹ́yìn wa yìí kódà wọn gbàgbẹ̀rẹ̀. wọ́n wojú wúchẹ́ rárá mà. wọ́n ready láti ṣe research and gbogbo wa náà la mọ̀ pé information is power ẹni tó bá ti ready láti kẹ́kọ̀ọ́ láti jẹ́ kí n ṣe gbogbo nǹkan láàmọ̀ àdẹ̀ lè mọ̀ tán ṣùgbọ́n tó ń da àwọn ọ̀pọ̀lọpọ̀ wa láàmú oníkan kó agídí borí bí ẹ̀rọ àtàyè ntẹ́lòmí ò mọ̀ ó ṣàmà tipátipá náà ní irọ́ tí pásítọ̀ mi sọ gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó ń bà láyé jẹ́ like you said it is shameful ṣùgbọ́n àṣírí wọn máa padà bẹ̀rẹ̀ sí ní máa tú sí náà ní gbogbo ọ̀nà àwọn náà dẹ̀ mọ̀ báyìí pafẹ́fẹ́ ti fẹ́. àti rí fúru adìẹ bẹ́ẹ̀ ni. kódà generation àwọn tó wà ń bẹ̀ yìí more or less náà máa jẹ́ generation because ìwọ tó bá yarí àwọn òbí tó bá yarí tó bá ní rárá gbogbo láwọn máa fi lọ́mọ lọ́wọ́ ọmọ wo tó ọmọ bá ti 18 tó bá yẹ kó tiẹ̀ ń ṣe àwọn ọmọ tá ń bí sí ìlú òyìnbó yìí wọ́n máa kúrò kò sí ọgbọ́n wọn máa kúrò n tó máa kọ́ bara n tó máa jí bara ó máa jí bara but I just want to appreciate you. Thank you so I just much, want to say very well done for standing up strong. Thank you so much, don't look back. Ọlọ́run ẹlẹ́dàá yí ọ̀run ọba tó dẹ̀ tó máa tún mọ́lẹ̀ àárọ̀ la tó ṣúlẹ̀ alẹ́ yìí á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa irú àwa yìí náà mo new sí TikTok mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ TikTok bóyá bíi 3 months ago ni torí generation tí wàá tún Facebook làwa dáná ṣùgbọ́n lẹ́nu iṣẹ́ tí mo dé TikTok yìí náà ẹni tó bá lọ wo orí péjì mi àìníwọ̀nba tí n bá lè sọ tó bá dẹ̀ wá sórí platform máa sọ fún ẹ religion àti culture ló lu African society ní pọ́npọ́ religion àti bẹ́ẹ̀ni gbogbo ayé pátápátá ń ṣe progress àwọn tó ń ṣe òǹfò lókè ń ṣe òǹfò lókè àwọn tó ń ṣe mọ́tò ń ṣe máa oríṣiríṣi technology rọ ẹ̀sìn yìí àti culture
from an African man la máa kó kiri lẹ́ni 2026 ká sì máa rọ́kùnrin tó and polygamous in nature ìwọ tó ò lè fẹ́ yàwó kan tó fẹ́ mẹ́wàá wọ́n á dẹ̀ wọ́n á ní lórí ẹ̀sìn yìí náà ni wọ́n á kàn máa bímọ rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ tí ò dẹ̀ ní sí pé bóyá discipline kankan tiẹ̀ wà ń bẹ̀ láti wò pé n tá a ṣe tí kò gbé wá ẹ jẹ́ ká dẹ̀yìn kúrò níbẹ̀ ká rí nǹkan gidi fi láwọn ọmọ lọ́wọ́ multi-racial biracial relationship ni mo wà so you can imagine gbogbo àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta bọ̀dá mo dúpẹ́ because ìgbà míì gan tẹ́ ìfẹ́ ojú àti ẹ̀ máa tiẹ̀ pé kò sígbà tá a bá lọ lé báyìí gbogbo especially láti Èkó dé Ìbàdàn yẹn gbogbo expressway yẹn náà ti fi kọ́ church tán kí ló dé kò sí iṣẹ́ àwọn èèyàn ò rí iṣẹ́ wọn lè jẹ wọn lè mú ẹ ṣáà máa kọ́ church kiri church tẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn church tẹ́ ń kọ́ school tẹ́ ń kọ́ àwọn tó wà ń bẹ̀ gan àwọn ẹlẹ́sìn tó ń lọ kẹ́ńkọ́ tó ń lọ church yìí gan wọn lè afford ẹ̀ tó rán ọmọ lọ́bẹ̀ orí àwọn èèyàn náà dẹ̀ sí anyway I mean kò sí nǹkan tí mo ẹ̀ṣẹ̀ fẹ́ sọ I follow you all the time I listen to you and I see how hard you are and what a courageous man you are so I just want to appreciate you pé ní gbogbo ọ̀nà àwa tá appreciate iṣẹ́ tẹ̀ ń ṣe and so many other people náà tó ń fún wa ní information especially you I just want to appreciate you and say kudos to you ọlọ́run ẹlẹ́dàá yẹ ọ̀run á túnbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa thank you so much for allowing me thank you so much ẹ ṣé ìyá mi dáadáa thank you so much Grace Mama ẹ jẹ́ bá ń sọ fún àwọn broda Làgbàẹ́jà kan wá gba voice note tó ró pọ̀ ńlẹ̀ o mi lè rọ̀ ọ̀nà ẹ̀ tán ẹ jẹ́ ràn wọ́n ṣe torí voice note náà ṣe fẹ́ bà mí lórúkọ jẹ́ ẹ kí n mọ̀ kú voice note fáwọn ó yá Làgbàẹ́jà wá gba voice note o nonsense wá gba voice note o ó máa necessary kí àwọn ministers of God. Now this is what happened this PRO nígbà tó ń rí fídíò mi they now sent he was sent to reach out to me on behalf of àwọn tó organize crusade yẹn àti nationwide program tí mo post tí mo fi tag Adeniyi Rotimi wípé tá a bá fa gbùrù àfàgbò then he said good afternoon gentlemen. I have noted your post concerning Pastor Rotimi Adeniyi. While the reasons for posting his image may not be entirely clear to me, I am concerned about the potential impact on the other ministers of God whose planned programs are also being publicized on your page. Therefore, I respectfully ask that you remove the information about their upcoming crusades from your page and address the matter related to Pastor Rotimi separately. Providing further context about the situation will be beneficial. Thank you and God bless you. Pastor Solomon Alatishe, PRO for Ladgoma. This man, wherever he is today, I want to say thank you for your wealth of wisdom and application of the same. Because wọ́n lè ràn ẹlòmíì nírú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kó má fi ọpọlọ jẹ ó kàn lè wá bá mi ṣagídí tó yẹ pé a máa wá fàájà tó máa affect crusade tán fẹ́ ṣe ń gbà ní. But he applied wisdom and humility. Pastor Solomon Alatishe, I want to use this opportunity to say thank you so much for the way you handled that situation. Tafi get to the bottom of it, Tafi sort it out. Now. Wọ́n ní affiliation pẹ̀lú Adeniyi Rotimi tí wọ́n wà lórí pósítà yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ sá ó máa necessary káwọn fúnra wọn béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló ṣe ìgbésẹ̀ wo dẹ̀ ló gbé nígbà tí wọ́n bá sọ̀rọ̀ torí nǹkan tó bá ti di mọ́ jẹmọ́ child molestation tó dẹ̀ rò pé bóyá ọmọ yẹn gbàgbé wọ́n lẹ́ni tó bá yàgbẹ́ ó lè gbàgbé ẹni tó bá ó lè gbàgbé ẹni tó bá kò lè gbàgbé. The girl had been in trauma of the rape tí Rotimi tó rape ní kékeré until when she was able to come out about few months ago tó wá sọ fún mi torí foundation mi máa ń jà fún
ẹ̀tọ́ àwọn ènìyàn àwọn tó bá ti wà victimized by you pastor sinisa. So ẹ jẹ́ kí n mọ details kí ẹ pé bóyá màá kàn lọ bring down post because social media is what we can use to enlighten people to run away from everyone parading himself or herself as a servant of God, but they are wolves actually in sheep's clothing. Yes, sir. Hello, sir. Mo rò wípé Rotimi Adeniyi ní pioneer program yẹn kó náà dẹ̀ wà lára àwọn tí ó organize ẹ jẹ́ kí n mọ details program yẹn sir kó tó di wípé mo mọ̀ bóyá máa yọ or not. Ọ̀dọ̀ àwọn kọ̀ọ̀kan tí ń get in touch pẹ̀lú mi because wọ́n fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti ọmọ tí nǹkan ṣẹlẹ̀ láàrin wọn tí ó dẹ̀ ready láti ṣe gẹ́gẹ́ bí pastor tá a dẹ̀ bá sọ ní tùbínùbí. Ẹ jẹ́ kí n mọ details program yẹn sir ẹ ṣé. Ẹ ṣeun ẹ̀gbọ́n Daniel àbí nítorí pé Daniel mo ṣàrí tí orúkọ yín gbé jáde nígbà tí kíní mi pè. Ṣe rí tẹ́ bá lọ wo kíní pósítà tí ó yàn kò sí ètò wọn fẹ́ ṣe yẹn kò sọ orúkọ ẹ̀ kankan bẹ́ẹ̀. Ẹ rí i pé CAN, Laguma and PFN ó lè wà lára àwọn kan nínú àwọn PFN àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lọ sọ fún nítorí pé a ti ń canvas pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri àwọn PFN àwọn CAN ẹ sì mọ̀ pé CAN ló gbé gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi papọ̀ pátápátá so ó wà ńbẹ̀ ó wà náà àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dàbí pé òun náà gbọ́ tó sì dàbí pé à ń lọ káàkiri PRO àwọn tó fẹ́ ṣèsọjí lèmi jẹ́ ọ̀kan náà àwọn officiating minister tó wà nínú pósítà yẹn ló sẹ́ndì kíní information yẹn sí mi lára wa kan gan náà ti láwọn ti pè yín tó dàbí pé sẹ́ndì voice message ó sẹ́ndì voice message yẹn sí mi pastor Ìjìọ̀fọ́ tí ó dàbí pé ẹ sọ bí ó ṣe rape ọmọ ẹ ní ọdún 10 àbí nǹkan kan àbí kíní kankan gbá torí tẹ sẹ́ndì wọ́n ti sẹ́ndì ẹ̀ sí mi tó ti ṣàlàyé so ṣùgbọ́n ìka tó bá tọ́ símú la fi ń remú tí Rótìmí bá ṣẹ̀ kò yẹ kéèyàn wá máa béèrè torí bá ṣẹ̀ kò yẹ kó jẹ́ pé ẹsẹ̀ ni ó máa jẹ̀yẹ bó tẹ̀yẹ pé ẹ̀yà ara kan náà ni wọ́n nítorí pé a lè sọ pé àmọ́rí àbá àgbórúkọ ẹ̀ lọ́nà kan tàbí òmíràn ìgbésẹ̀ sì ti ń lọ lórí ẹ̀ láti dàbí pé àti ẹni tó pè yín yẹn tí ẹ send voice message sí tó náà ìtorí voice kíni message tó send sí yẹn ó send ẹ̀ sí mi voice message tẹ́ tó send náà ó tún send ẹ̀ náà sí mi wípé kíní pé nǹkan báyìí ló bá bọ̀ èmi sì ti send tèmi kó tó wá send àwọn gbogbo àwọn nǹkan ẹmu láṣẹ wá fi mọ a sì ti jẹ́ káwọn ìránṣẹ́ Ọlọ́run kan even CAN and PFN tó dàbí pé wọ́n lè mọ̀ tó lè wà lábẹ́ wọn kan CAC gan nígbà tá a bá gbé àwọn ìgbésẹ̀ á jẹ́ káwọn CAC kí ó dàbí pé wọ́n gbọ́ even ọmọbìnrin ẹ sọ pé máa send nọ́mbà ọmọbìnrin tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn mo ti sọ fún pásítọ̀ yẹn pé kán send sí yín pé kẹ́ ẹ send nọ́mbà ọmọbìnrin yẹn Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta láfìdí òdodo múlẹ̀ a lè gbọ́ tẹnu kábẹ́ẹ̀sì máa bá wí àbí ṣe ìdájọ́ báyìí màmá yẹn tó jẹ́ màmá ọmọbìnrin àtọmọbìnrin yẹn náà wọ́n á lè pé wọ́n á lè bá sọ̀rọ̀ àwọn nǹkan tó bá fẹ́ wípé kí wọ́n ṣe àtìgbésẹ̀ tó bá tọ́ àtìbáwí tó bá tọ́ fóun náà wọ́n á lè ṣe fún un ṣùgbọ́n ṣe mọ̀ social media àti tèèyàn Ọlọ́run àtẹni tí ò fẹ́ ti tọ́ Ọlọ́run gbogbo wọn ló wà ńbẹ̀ onírú nǹkan lọ́sìn wọn máa sọ bí pósítà yẹn tí wọ́n mú mọ́ Rótìmí yẹn ló jẹ́ kí ọ̀rọ̀ púpọ̀ wà báyìí orú èmi àbúrò pásítọ̀ yẹn àbáwọn kan ẹlòmíì ò bá má dá sí wọ́n dẹ̀ lè rí kán dẹ̀ pé àwọn máa rí ẹ báyìí ṣùgbọ́n pósítà yẹn ẹ lọ wo gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ yẹn wọ́n yàtọ̀ and they are known men of God in Ọ̀yọ́ síta Nàìjíríà àwọn èèyàn tí ẹ rí yẹn tó dàbí pé àwọn mẹ́mbà wọn àtàwọn èèyàn onírú ti ń pè tó sì ti ń kàn wá lára ló jẹ́ ká sẹ́ndì orí kíní yẹn náà orí platform yẹn náà láti rí nọ́mbà yẹn mo ti rí nọ́mbà yín tí mo fi send message mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn àwọn ìgbésẹ̀ tí a bá máa gbé gẹ́gẹ́ bí PRO Laguma agbẹnusọ wọn lèmi jẹ́ inú mi dùn fún àwọn kan kéékèèké tí mo ti gbọ́ tẹ́ ti sọ inú mi sì dùn fún àwọn kan tí ìránṣẹ́ Ọlọ́run náà tó ti tẹ́ ti send sí yẹn náà gbogbo àwọn yẹn náà ló máa gbé àwọn ìgbésẹ̀ láti mú kí àlàáfíà àti àwọn nǹkan tó tọ́ á sì fìdí yín back no kì í ṣe pé a máa dá ṣe even àti ìyá àtọmọ yẹn
àti ẹ̀yin gan náà la jẹ́ kẹ́ máa gbọ́ àwọn gan náà tiẹ̀ tó pè yín náà láti ṣàlàyé ibi tọ́rọ̀ náà dé dúró ṣùgbọ́n a fẹ́ fi ohun kékeré bàdí jẹ́ ìgbẹ́ kékeré bàdí jẹ́ ló fi dàbí ká fi dáwọn ìgbésẹ̀ yìí please ẹ lọ wo àwọn tó wà ní kíyẹn kò sí Rótìmí bẹ́ẹ̀ kò sí Rótìmí bẹ́ẹ̀ ìsọjí yẹn kọjá Rótìmí jìnnà sí gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn ọmọ lọ́jì ó tiẹ̀ jìnnà gidigidi kì í ṣe CAC program and Rótìmí is a CAC pastor please ẹ jọ ìgbésẹ̀ tẹ bá tẹ̀lé gbé ẹ bá wa mú ìyẹn kúrò ń bẹ̀ kó má bàa tàbùkù àwọn ẹni tí ò mọ ẹ kó má bàa dàbí bẹ́ẹ̀ fìyà já láìṣẹ̀ kí àwọn pé nǹkan tí ìdájọ́ gan náà ń sọ náà nìyẹn ìdájọ́ máa ń pẹ́ pé wọn ò ní fẹ́ kí wọ́n gbé ẹ̀bi fún aláre wọn ò sì ní fẹ́ kí wọ́n gbé àre fún ẹlẹ́bi kò ní dáa kí àwọn bàbá tí ò mọ nǹkan kan nípa Rótìmí tí Rótìmí ò kàn kankan nípa ẹ̀ kó wá dàbí pé àwọn ni wọ́n wàá gbé sórí pláfọ́ọ̀mù kan tó fẹ́ ṣe wípé àwọn wọn ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orú nǹkan tí Rótìmí ẹ̀ ṣe so bó ṣe jẹ́ nìyẹn Olúwa wà pẹ̀lú yín sir thanks sir God bless you Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí ẹ ṣeun gan thank you sir. Hello sir mo really appreciate yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fún mi ní ṣèlérí máa lọ delete program yẹn kúrò bẹ́ẹ̀ máa kàn fi fọ́tò tiẹ̀ sílẹ̀ ṣùgbọ́n ẹ wá jọ̀ọ́ mo ti sẹ́ndì nọ́mbà ọmọ yẹn sí yín ìyá ẹ̀ náà máa bá yín sọ̀rọ̀ fídíò ìgbà tán lọ bá nínú church ẹ̀ náà tán lọ bá sọ̀rọ̀ wọ́n lè sẹ́ndẹ̀ sí yín ok màá lọ ṣe àtúnṣe tẹ ní kí n ṣe ẹ wá jọ̀ọ́ bójú bá yẹjú kóhùn mọ́ yẹ̀hùn gbogbo ìgbésẹ̀ tẹ bá ń gbé láti rí wípé ọmọ ẹ̀ get justice sà ẹ jọ̀ọ́ mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín ẹ gbé ìgbésẹ̀ kẹ̀dẹ̀ keep me posted sà ẹ ṣé gan mo really appreciate yín sà. Olúwa pọ́n yín lé Olúwa wà pẹ̀lú yín inú mi dùn fún ìgbésẹ̀ ìfẹ́ tẹ gbé yẹn tẹ bá yarí náà tẹ ní kò sí kan tó kàn yín àfi tí ọmọ ẹ bá tó gba justice àbí tán bá tó ṣe ká ẹ tó yọ kúrò ńbẹ̀ kò sí nǹkan tá a lè ṣe torí ẹ̀yin lẹ ní page yín inú mi dùn wípé ẹ ti ẹ̀ gbọ́ ẹ sì gba ìfẹ́ mi Ọlọ́run láti darí ṣe rí ìyẹn dọ̀ranyàn mo ti pè ọmọbìnrin yẹn ṣùgbọ́n nẹ́tíwọ́ọ̀kì ò dáa àwọn kọ̀ọ̀kan tó wá ń wọlé fún mi tí wọ́n ń pè mí náà àwọn mẹ́mbà mi so wá ń já àwọn bá a ṣe jọ ń sọ̀rọ̀ yẹn so màá sì tún wáyè láti ti pè ṣe wá rí ní ti Rótìmí àtàwọn ìgbésẹ̀ yẹn èmi láwọn ìránṣẹ́ náà kan tó tún jẹ́ olórí sí tí wọ́n á pè tí wọ́n á gbé ìgbésẹ̀ àwọn kan ti rí àwọn nǹkan tẹ́ pósì yẹn ibi tó ń go retí dé àwọn nǹkan yẹn ti débẹ̀ àwòrán ẹ̀ tó ti jáde ó ti débẹ̀ ó ti tẹ̀rẹ̀ sí àwọn èèyàn gan tó ti rí àwọn nǹkan yẹn ti ń béèrè pé àtàlẹ́ni yìí báwo ló ṣe jẹ́ kí ni tẹ̀ jẹ́ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí gbogbo yẹn ló ti so àwọn tó kàn nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní pósà yẹn tó rí kíní yẹn gan wọ́n ti contact mi tí mo sì ti sọ fún wọn wípé iṣẹ́ ń lọ náà lórí ẹ̀ so gbogbo àwọn yẹn náà máa pè gbogbo ẹ̀ náà ni wọ́n máa gbégbèsẹ̀ kan àti ìyá àti ọmọ àti Rótìmí láti rí pé wọ́n yanjú gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n yanjú àtàwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé so lágbára Ọlọ́run bó bá sì ṣe ń jẹ́ màá jẹ́ kí ẹ máa gbọ́ lára àwọn tó dàbí pé wọ́n máa gbá àwọn ìgbésẹ̀ yẹn gan wọ́n wà program lọ́wọ́lọ́wọ́ báyìí mò ń pè wọ́n sì ń send message sí mi pé program táwọn wà àwọn ò lè sọ̀rọ̀ báyìí ṣùgbọ́n àwọn nǹkan tẹ́ ẹ sọ àwọn message yẹn àti àwọn voice kìíní yẹn mò ń send ẹ̀ sí wọn náà káwọn náà lè bá a rí bí ó ṣe jẹ́ so pásítọ̀ Èjìọ̀fọ̀ yẹn náà àwọn náà a sì jọ ń sọ̀rọ̀ náà gbogbo àwọn ìgbésẹ̀ tó bá tọ́ a máa gbé láìpẹ́ tó sì dàbí pé ẹ̀yin náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹni tẹ́ sọ̀rọ̀ fún ẹni tó tó láti ṣe àwọn kan yẹn ni Olúwa wà pẹ̀lú yín ojú òní tí yín mo dúpẹ́ o God bless you sir bye. Now lórí ọ̀rọ̀ abọ́mọ kékeré sùn inú mi dùn pé eventually bí wọ́n ṣe ṣèlérí wọ́n mú ìlérí yẹn ṣẹ and they helped to get to the root of the matter okay and which is what we are looking for there to be peace, lead the path of forgiveness and path of adáríjì ọmọ mọ́ lọ́mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n ṣe lẹ́yìn pásítọ̀ tó jẹ́ wípé ṣe lè máa kó starch sáṣọ ẹ wà ní pé kinní kan èmi àti yín ti jọ wọ ṣòkòtò kan náà ó kú bàbá ńlẹ̀ ẹ wò á ti kò jẹ fàájà bọ́ olóòtà lọ́wọ́ ó kú bàbá ńlẹ̀ ní tí ó bọ̀ ẹ gbúdọ̀ yí wà padà inú mi dẹ́dùn páwọn òtẹ́ kọ̀ọ̀kan náà ti jẹ́rìí sí wípé
àwọn pásítọ̀ wàá sanwó oṣù méjì oṣù mẹ́ta lẹ̀ mọ́ wọ́n ṣe kí ni wọ́n sanwó oṣù méjì mẹ́ta lẹ̀ mọ́ torí number one apart from pé bóyá ojú títì wọn ti ẹ̀rọ owó gan mọ́ bíi ti tẹ́lẹ̀ bàbá yín ní olúwa sọ pé ọlọ́run sọ fún ọlọ́run òun sọ fún òun pé háàkì máa rẹ́dì ní November 29 ní November 29 2025 ṣùgbọ́n dìsìn yìí háàkì ò rẹ́dì mí mọ́ bí tẹ́ ti fẹ́ sí nonsense. And last one for today torí mo fẹ́ ṣiṣẹ́ gan lórí before kọ́dún tó parí tí n bá lè ṣe 20-30% àwọn voice note tó wà lọ́wọ́ mi I will be so glad. Hello Sawo, ẹ kú ètò ọlọ́run á máa fún mi tòrò ẹ ní ṣiṣẹ́ ṣe o olùwà gbọ́dọ̀ prógámù yín gba òun kọ́lọ́ ń ṣàánú ọlọ́run pásítọ̀ àwọn pásítọ̀ àmọ̀tẹ́kùn yìí wọ́n kúnlé ayé àwọn ọmọ ìyá bàbá ìgbọ̀ngàn wọn ló wà nínú ìgbèkùn wọn báyìí bàbá ṣẹ̀dí ohun tí bàbá bá sọ tí wọ́n ní olúwa bá sọ ni ọlọ́run kó ṣàánú ìtìtì bẹ́ẹ̀ àti tó dá mẹ́ta yìí ni mo ti já mọ́ wọn lọ́wọ́ gidi gan bó bá lọ sí kúlẹ̀ níwájú wọn bá ṣe máa gbọ́wọ́ lé lórí náà máa wá ohun gbogbo ẹyọ báyìí jẹ́ ní Amẹ́ríkà tí mo wà yìí náà pẹ̀lú Chicago chọ́ọ̀chì kan náà wà ń bẹ̀ báyìí yóò bá rówó dá fún wọn tó fẹ́ fi ra ọ́ọ̀lù wọn náà fẹ́ ra ọ́ọ̀lù kí nìkan kó máa dá $500 wọn tó dá báyìí wọn máa bú ẹni tèpètèpè ní bàbá yìí máa ṣe bàbá 85 ó ti ra ilé kan ti sanwó tó ti sanwó mi ọlọ́run ṣàánú wa kó yọ wá kó yọ àwọn tó kù kó yọ wọ́n kò nínú ìgbèkùn tó lè mi ti gbọ́ tọmọtọmọ ìwọ ti pọ̀ jù ìṣòro ìtọ́ ààrẹ níta fẹ́ fọ̀wọ̀ lọ lẹ́yìn ọlọ́run ẹ̀kọ́ kúnlẹ̀ kó máa gbàdúrà láti ìgbà tí mo ti ń fọ́lọ̀ yín bá ní ìrìgírẹ́tì prógrámù yín ọlọ́run túbọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ ní ṣiṣẹ́ ṣe gbogbo ẹni tó bá náà máa mú yín ọlọ́run ò ní fún wọn ṣe ara wọn náà máa mú àṣírí gbogbo ọ̀dẹ̀ máa tútọ́ lórúkọ Jésù gbogbo pátá àṣírí wọn níbò lọ́nà àwọn tó ní ilé ayé agbára Kristi gbogbo wọn pátá wọn bẹ̀rẹ̀ àṣírí wọn máa tún wọn mọ̀ pé ọdún yìí ọdún ẹ̀san wọn ni wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹ̀sí ni pátápátá ẹ ṣe sàó ẹ̀kú ètò orúkọ tèmi ní Olúwabùkọ́lá Chicago láti ń tẹ̀lé yín o ojú èèyàn kan nígbà tí èèyàn wà ní young lady nígbà tí èèyàn wà sísí wọ́n bá lọ kúnlẹ̀ síwájú wọn lẹ́yìn tó yẹ kó fẹ́ lélẹ̀ wọ́n ti tẹ ọ̀pọ̀lọpọ̀ ayé àmọ́rú inú ẹ̀gbọ́n wà fẹ́ ti láì fún mi gbogbo àwọn tó yẹ kí èèyàn fẹ́ ń bà yín irọ́ o bọ̀dé wọn èyí tó jẹ́ the right one wọn ní òun ní the right one á mú ìrìnàjò á dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ayé ènìyàn ayé àwọn ọmọ wọn rú bàbá ṣe mo ti jáyà mi ti pẹ́ àwọn ló sàn tá mi lórí tí mo rò mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run mo dúpẹ́ lẹ́yìn tí mo súnmọ́ ọlọ́run sá fún ẹ̀ṣẹ̀ jẹ́ kọ́lọ́run kó dé ẹ̀mọ̀ fún wa bẹ́ẹ̀ èyí ẹlẹ́ran ara bíi tiwa ni wọ́n ọlọ́run gangan ni kò súnmọ́ má jẹ́ káàrin ìwà tó lódì máa yé dàrú tọ́ òun nìkan ló ṣe ohun gbogbo fún òun ló lè mú inú ẹ̀ dùn òun ló mọ̀ ìgbà tó ń ronú wọ́n ti ba ayé jẹ́ ó wà fẹ́ ti ara mi mo ṣe ń bá yín sọ̀rọ̀ ṣe kú ìjọ ẹkú ṣe sá God bless you sir. tọ́ òun lẹ ti gbọ́ yẹn o bàbá 84-85 tẹ́ ń dúnkokò máwọn èèyàn lábúròdì lẹ́yìn ìgbà tẹ́ ti sanwó ilé kan tán ẹ tó ti ń sanwó mi at the expense of àwọn tó ń struggle láti ran ara ilé àti ara oko lọ́wọ́ ẹ lè imagine àní jẹ́ kó sú wa àní jẹ́ kó rẹ̀ wá àní jẹ́ kó sú wa àní jẹ́ kó rẹ̀ wá Rubius ṣẹ́ wà ń bẹ̀. Kémi náà lọ wá nǹkan sí i. Ẹ wo. Ẹ má bínú ẹ wo I've been so busy. Mo understand. Ẹ wo. Mo wà ń bẹ́ jàre. Nice seeing you. Ẹ kújọ́ mẹ́ta. Ìjọ kan pẹ̀lú. Well done. Yeah. Ẹ kú ṣe àti mí sí yín gan-an. Grandma àtàwọn ọmọ ń kọ́. Everybody is fine. Well done now already. Irun ta láìkẹ́ ti ṣèbẹ̀ kí ló dé? Mo fẹ́ tún mi ṣe ní jàre. Okay. Mo fẹ́ tún mi ṣe.
Ara ṣe ló ní fẹ́ a fẹ́ ṣe ló ní fẹ́rẹ́ ń jójú a máa wá ṣe àwọn àmì kan sí àwọn àmì follow me. Eléyìí gan-an ilé ìtẹ́gẹ́ gan-an ó máa depopulate gbogbo population àwọn ọmọ Canada báyìí. Gbogbo wọn máa follow yín pẹ̀lú ilé ìtẹ́gẹ́ yìí ó ọmọ Canada báyìí. Follow me ni mo fẹ́ ṣe báyìí. Wọ́n ni mo fẹ́ ṣe. Ọdún yìí máa yàtọ̀. Ọdún yìí gbúdọ̀ yàtọ̀. Ojú yìí gan ti show. You look younger. Ilé dùn. Ilé dùn. Àbí ẹ ti lọ sub rest lọ́dọ̀ mọ́mì. You are welcome back. Hey. I'm going. You're naughty. You are naughty. How is mommy and everybody? Àlàáfíà ni wọ́n wá jàre. How is the family? I want to go and sleep. Ẹ jẹ́ lọ sùn. Pick me level. Kí ni Bíbélì yín sọ? Kí ni Bíbélì yín sọ? Ó ní olódodo má ti wá ìsinmi nítorí wípé. Ẹ pẹ̀lẹ́ RD. Ẹ ṣe jàre. Sister Ruby, ẹ̀yin ti forgive RD, èmi ò forgive ọ. Ẹ jẹ́ jégù rẹ̀ ṣé ẹ máa jẹ kọ́kọ́rẹ́? Ọ̀sẹ̀ mẹ́fà ló fi lọ Ó yá ẹsẹ̀ di kọ́kọ́rọ́ yẹn, ó yá ẹsẹ̀. Ṣé ẹ máa jẹ kọ́kọ́rẹ́? Ṣé Rubius náà máa jẹ kọ́kọ́rẹ́? Ẹ má tẹ̀lé gbọ́, mi ì jẹ kọ́kọ́rẹ́, ẹ má fi yẹn bribe mi, mi ì ṣara Nàìjíríà. Oh my God. Mi ì ṣàwọn pásítọ̀ yìí tó gba bribe. Abi. 6 weeks. Kéèyàn. Ẹ má bínú, ẹ má bínú. All disappear. Ó yẹ má bínú. Mo mà ti fún yín lélẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rí ṣèpètè wọn yẹn ni ó ti lọ mú kí ló ń bọ́ lọ ń bẹ̀ yẹn. Ẹ̀rí. Wọ́n wá send the picture, ó ti wá dé UK. I'm in UK now. Ìyẹn tí ẹ ló dùn mí jù. Mo tún wá dìdí ìgbà yín ní UK yọjú. Wọ́n ti wọ́n fọwọ́ tẹ̀ mí, wọ́n tẹ̀ pé kí ni fẹ́ ṣe, wọ́n dẹ̀ tún fọwọ́ rẹ̀ mí mú. Mo ti rí ní ti tẹ̀ fẹ́ forgive wọn, mi ò fẹ́ dá sẹ́ẹ̀rín yẹn. Rubius mo dìdí gba UK kọjá mo direct flight gba UK. Ẹgbà ju iwájú ilé princess kọjá ẹ̀. Ẹ mà ṣe wọ́n wá dé ojú wọ́n wá dé kiri wọ́n wá yan wọ́n síbi kọ́ máa sọ pé mi ẹ ti lè àti ìtì lè bínú jù irọ́ ni mo bínú. Ó yẹ ẹ má bínú ẹ má bínú. Ẹ̀yin jẹ́ bá mi bẹ̀ wọ́n ẹ jọ̀ọ́. Mo ní mi ò ẹ bá ń bẹ̀ wọ́n. Ó yẹ ẹ bá ń bẹ̀ wọ́n. Ó dàárọ̀ everybody be gone. Well done. Well done. Ẹ ṣe You're jáde. welcome. You look well refreshed. Wọ́n rò pé wọ́n fẹ́ balẹ̀ ọba jẹ́ nílé ọba tó jó wọ́n lẹ́wà ló bù sí. Yes, sir. Mo ti ní kẹ́ ẹjọ́ ẹ bá ń sọ fún wọn pé kí wọ́n wá gba voice note torí voice note tó wà ní ogun ò lè kó tán sí ìsọ pé voice note náà ṣe fẹ́ bá mi lórúkọ jẹ́ ẹni kí wọ́n wá gbà á. Trailer load ni bóyá kọ́ lọ yá Dangote truck. Àwọn aṣèré ní Nàìjíríà ní àjíkù it is well. Rókọ ti bẹ̀rẹ̀ nìyẹn sẹ́ẹ̀ mi ìṣọ̀lẹ̀ mọ́ báyìí mi ìṣọ̀lẹ̀ mọ́ dé sọ fún mi báyìí no overtime mo kàn máa ṣí lọ ní mo máa ṣí lọ ní ẹ̀yin ìyẹn mọ̀ stay tuned bẹ́ẹ̀ ni oh yes rókọ ni. Fóònù yín yẹn máa ti heavy gan-an. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ fóònù mẹ́fà ló wà lọ́wọ́ mi fóònù mẹ́fà. Àníṣe mo sọ fún wọn wípé tí n bá wúkọ́ abnormally èèyàn mẹ́wàá ló ní àwọn information tí mo ní lọ́wọ́ fóònù mẹ́fà òrè méjì lélẹ̀ mẹ́rin ni mo fi ń bá wa ṣe kinní yìí YouTube Facebook TikTok àti Instagram ó jẹ́ mẹ́fà. Ó yẹ ká wá lọ gba sáìtì sí Amazon AWS ní báyìí láti lọ máa store gbogbo àwọn data yẹn. Bóyá o kán mọ́ lọ kọ̀ǹjọ́ fóònù látòrí fún atẹ́gùn o kí gbogbo evidence wọn mọ́ lọ parẹ́ tí kankan náà àwọn fóònù mi bá bàjẹ́. Ẹ̀dẹ̀ mọ́ gbọ́dọ̀ sí miracle tó ń lè ṣe. Kò sí. Copy wà ní iCloud tó bá ti lè gun cloud lọ. Copy wà ní iCloud. Wọ́n máa gùn lọ àti AWS. Bẹ́ẹ̀ni àwọn báwo. Copy wà ní iCloud tó bá ti lè gun bẹ̀. Ó yá. Wọn ò pọ̀ tó àwọn báwo voice note yapa na water voice note na ó yapa. It is well jàre. Voice note na water o.
Yeah. We appreciate all what Thank you you do. so much. Thank you so much. Yeah. Nice seeing you. Yes, ma'am. Thanks. Yeah. Well done, Lighter. Try and enjoy it so much. Ẹni tí mò ń tan fáànù tí mò ń pa tí bá ti fẹ́ sọ̀rọ̀. Àṣọ ó ti gbọ́dọ̀ tó yẹ lẹ́yìn. Oh, serious. Ó mọ̀rù ẹni ó kò wá sátẹ́gùn so ìyẹn náà ló tún wá ó wá jẹ́ Bẹ́ẹ̀ni. kó oh my goodness. Bẹ́ẹ̀ni. No wonder tí Aridi ṣe ìyà ní London ní season yìí ó wá wo gbogbo àwọn Wọ́n ọmọ kàn kó tó dání wọ́n kó hit yẹn wọ́n fi inú ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ wọ́n tún wá mi fẹ́ ni. wọ́n wá wo gbogbo àwọn ọmọ tó kì í wọṣọ yẹn. Rubiest. Light up wà lára àwọn tó kógun bá mi ẹni kí n ṣáwù. Kí ló dé kí ló ṣe o. Wọ́n ṣẹ́jú sí light up títí. Wọ́n ranjú mọ́ light up títí pé ẹ ti ẹ̀wọ̀dọ̀ tiwa náà light up kí wọ́n lọ́kọ̀ up ní street. Nígbà tí light up tó máa òun náà ṣe ń wá ń kógun bá mi pé èmi ni mi jẹ́ kí light up wojú àwọn. Light up wà lára àwọn tó kó bá mi. Ó dẹ̀ kẹ́ni tó máa gba kìtì lọ́wọ́ akátá báyìí wà ní ẹ máa ń sọ Yorùbá yẹn. Wọ́n fẹ́ kéku. Wọ́n still level me, that's what happened. Wọ́n fẹ́ kéku. Wọ́n still level me. But wọ́n mọ òyìnbó sọ dáadáa light up. Àwọn no vibration. Where is the intelligence? Kí lẹ fẹ́ lọ máa ṣe lérú level? Bẹ́ẹ̀ni. But wọ́n mọ òyìnbó sọ. Àyà gátà wò ló ṣe tí. Òyìnbó ìyàwó náà wọ́n sọ. Lórí èyìnbó wọn èèyàn náà nínú gbogbo àti bóyá eléyìí tó máa ń fẹ́ fún mi. Eléyìí tó dẹ̀ jọ́gà wọn náà tó kó wọn mọ́ra ó mọ̀ ń pa spare part dáadáa tí mọ́tò yín bá bàjẹ́ á lè bá yín. Àwọn onídọ̀tí àwọn olóòórùn. Tó bá dẹ̀ níṣẹ́ nídìí aṣọ láti Nàìjíríà wọ́n lè bá yín fi Kampala ránṣẹ́ rí pé all rounder ni wọ́n. Ó bá tẹ̀ sí pé tí mo ti ráwọn yẹn. Ẹ lè gbúrò wọn mọ́sẹ́. Ẹ lè gbúrò wọn. Mo ní ṣe kí lórúkọ ẹ̀ tsunami ti gbé wọn lọ. Tsunami ogun ayé ni inú ogun náà wà kan tó wá darapọ̀ mọ́ wa àwọn bá wò. No wonder tí mi ò ṣe gbúrò wọn wọ́n máa fẹ́ fún. Àìní ẹ̀yin náà ò ṣe é dà èèyàn náà ò ṣe é dà. Ó yá Ó ṣe iṣẹ́ ju RD owó bẹ̀. Ó yẹ kó help àǹtí. Kò ń ṣe pé ẹ̀rọ tí wàláì ìwọ náà kọnjí burúkú tí ó mú mi tí màá fi jẹjẹkújẹ kí Elédùmarè jẹ kó kúkú gba kọnjí kúrò láyé mi. Báńtí ṣe máa ń fẹ̀ fún yẹn RD tẹ̀lé ní òkè jẹ́ kí n help ẹ lẹ́ǹkan. Kò jọ ọlọ́mọjà ntí máa ṣe tírò àwọn. Àti Stella ṣe rí sí. Àti Stella tó yọ fóònù sókè yẹn sí. Ntí máa ṣe tán tírò àwọn sísà àtọ̀tẹ̀ntìkì máa bá mi pàdé tán máa béèrè Audi lọ́wọ́ mi wípé Audi nǹkan ṣòro adìẹ jọra ẹ mọ̀ pé mi gbúdọ̀ débẹ̀. Ẹ mọ̀ wípé ọ̀fìn ayé wà ọ̀gbun ayé wà kòtò ayé wà tí wọ́n ó kó mẹ́tẹ̀ẹ̀ta mọ́ra. Thank you so much. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí tí n bá tún tí ò bá rẹ̀ mí lálẹ́ màá tún kó àwọn voice note kan jáde tá a máa play lọ́la àwọn tó ń lẹ́tìkẹ́ bọ̀dé àti sálẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ báyìí àwọn báwo. Ẹ ti kó pressure wà wá yìí nínú ìlú yìí. Olórúkọ tí light up pèrò kọ níṣẹ́. Pressure ti wà. Lálẹ́ yìí ó pressure ti wà. Temperature òyìnbó máa ti lọ sókè blood pressure wọn máa ti lọ sókè. Ó bẹ́tà ẹ lè máa dálú nǹkan tó bá ti mú yín fọwọ́ kọ èèyàn àwa náà máa fọwọ́ kọ yín. Bẹ́ẹ̀ni tit for tat ni. Bẹ́ẹ̀ni. Tit for tat ni. There are consequences when you have to be accountable. Bẹ́ẹ̀ni that's the word. You can't just be doing everything.
That's the word. My problem is that you can't use that altar and be doing nonsense. No, you can't. Join us on the streets. Join. Exactly. Ẹ wá lórí altar. Ẹ máa sọ pé káwọn èèyàn kéèyàn wà káwọn kan wà holier than thou. You are dirty. Dirty. You are not doing rubbish. Ẹ gbọ́ ti prophet Kẹ́hìndé ń sìn wọ́n léèyàn méjì dẹ̀ bímọ fún níjọ́ kan náà. Kì í ṣe ìyàwó ilé ẹ ó ṣe naming ẹyọ kan láàárọ̀ ó ṣe kan rọ̀lẹ́ prophet ni ó ní church títí ẹ o lé Ondo state ń bẹ̀ yẹn o. Ó ń ṣe miracle ni what God cannot do. Ara what God cannot do lọ́nìí ẹ̀. Èèyàn méjì lẹ́ẹ̀kan náà prophet. Máa gbé fọ́tò ẹ̀ síta dáadáa káwọn èèyàn lè rí dáadáa. Àwọn onídọ̀tí prophet. Bẹ́ẹ̀ni nonsense. Tó bí mo ṣe. Tẹ bá join ní gbogbo one street tẹ join RD àmọ́ pé ara wa ní àforúkọ lọ́hùn parọ́. Àforúkọ parọ́ aníṣẹ́ wa lọ́wọ́ bèbí ta ni kò fẹ́ wa ojú lòun mọ́ wa kàkà kó ṣe tí ó fẹ́ lọ ṣàyà pásítọ̀ olódo wẹ́wẹ́ tíjà bá dé pẹ́rẹ́ ẹ ka sáàmù fún ẹ ojú rẹ̀ já o ojú rẹ̀ já o ìdẹ́rùn égbè. Àwọn tó lè rí pásítọ̀ yẹn mú wọ́n rí wọn mú dáadáa mí mú oyún òfò tọ́lọ́ ń fún pásítọ̀. Kò ṣe èyé mi kò yé mi gan ṣe ń ṣe kò yé mi. Olè náà ni gbogbo wọn àti onídọ̀tí ni gbogbo wọn pọ̀ onídọ̀tí ni gbogbo wọn pọ̀. It is àwọn well. ọmọ tí wọ́n smart gan wọ́n á gba fídíò wọ́n á yọ okó wọn wọ́n á ya gbogbo ẹ̀ Bẹ́ẹ̀ni, wọ́n mú dání bẹ́ẹ̀ni. wọ́n á gbowó lọ́wọ́ wọn pa. Bẹ́ẹ̀ ni o. ṣe tí wọ́n sì nìyẹn. Bẹ́ẹ̀ ni o lára àwọn pásítọ̀ yín tí wọ́n popular dáadáa tán máa ń ṣe program oríṣiríṣi gbogbo bàbá ẹ̀ lára àwọn victim wọn tó bá mi sọ ni àlọ́ òun ní noodles wẹ̀ lọ́wọ́ báyìí tó bá tó bẹ́ẹ̀ kó jáde kó sọ̀rọ̀ àwọn deadly voice note àwọn deadly revelations oríṣiríṣi pé tá a bá jù síta tán báyìí ìgboro ti dàrú kí epo máa dàrú ó ti dàrú. Àwọn voice note pé tó bá ṣe ń drop sórí fóònù mi báyìí tí n bá wà lórí ọ̀kadà ó lè tì mí sẹ́gbẹ̀ẹ́ tí màá tún dúró dáadáa kí náà sẹ́ndì sí mi. Ẹ gbàgbé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Now fún gbogbo ẹ̀yin olókòwò oríṣiríṣi Anic Fashion àwọn ránṣọ tẹ́ bá wà ní area Edo State tàbí tẹ́ fẹ́ ránṣọ fún yàn ní area Edo State tàbí tẹ́ fẹ́ ṣe liquid soap wọ́n fi ń ṣe souvenir náà ẹ pè wọ́n sí 08139529702 08139529702 bẹ́ẹ̀ fẹ́ kọ́ṣẹ́ náà ní gbogbo agbègbè yẹn ẹ kàn sí wọn. Then tẹ́ bá fẹ́ ra ẹja yíyan pọ̀nmọ́ gbígbẹ àti ìgbín yíyan láti Nàìjíríà ní Nàìjíríà ní edé ni ẹ̀gúsí ni tàbí ẹni tó lè bá yín lọ sọ́jà tí ẹ ò bá ráyè tí ojú bá dín ní gbogbo agbègbè Ìkọ̀tún lẹ́kọ̀ọ́ ẹ kàn sí sísítà mi 07077738854 07077738854 bóyá ẹ̀yin tiẹ̀ ti lo mọ́tò yín ní àlòráàkì tẹ́ wá ń chẹ́ǹjì àwọn páàtì kọ̀ọ̀kan tàbí gbogbo mọ́tò náà ẹ fẹ́ scrap ẹ̀ ní gbogbo area Ọ̀ṣun state níléṣà ẹ kàn sí brọ́dà mi ní 0814501 0284 0814501 0284 tó bá jẹ́ pé Ìbàdàn lẹ́yìn wà tàbí lẹ́kọ̀ọ́ náà tẹ́ ẹ fẹ́ ránṣọ ẹ fẹ́ kọ́ṣẹ́ kí aṣọ kó dúró ní ọrùn ẹni bí ìgbà tán gbéyàn wọnú machine lọ ẹ kàn sí mi lórí 08092906250 máa fún yín ní nọ́mbà B Couture tẹ́ bá dẹ̀ lè lọ follow wọn ní orí TikTok náà ìyẹn náà ó tún ṣeé ṣe ẹ jẹ́ kí n pe sísítà mi kan wọlé
àwọn náà lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣé hello? Hello, ẹ kálẹ́. Kí ló dé tí kinní yóò connect báyìí? Mo ń bọ̀ o. Ẹ̀yin ti wà lálẹ́ ń bẹ̀, mo ń bọ̀. Mo fẹ́ wo reason tí kinní yóò ṣe connect mọ́ Bluetooth káwọn èèyàn lè gbọ́ yín dáadáa. Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀ o. Ṣé wà live ni? Ṣé máa sọ lẹ́yìn ètò ní so that màá gba information yẹn. Hello? Hello? Mo wà live ni. Ẹ má mi lè mo kàn fẹ́ bèrè nǹkan ni. Okay, all right. Tí n bá ti ṣe tán. All right. So oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe tí ò bá rẹra lọ́la lágbára Ọlọ́run a tún máa padà wá. A máa padà wá. Roll call. Bẹ́ẹ̀ni. Fàájálẹ̀tò, we stand for justice, over religion. Fàájálẹ̀tò, we stand for justice, we are religiously. Facebook family, thank you so much. I appreciate every one of you. Thank you so much. See you guys tomorrow. YouTube family, thank you so much. Ìyá mi Èjìrè Oníbejì, mo rí yín, mo ráyọ̀. Thank you so much. Brother mi Timothy Olamide, RD, you're doing wonderfully well. I'm not in that bondage again. People just need to stop going to those places they call churches, and these things will begin to close their business centers. Thank you so much. I also said this is where you will know they are not working for any God. How can a man of God be telling someone, Abaye Efe Baje? People just need to wake up. Thank you so much. RD and socket now 5 and 6. Call on Magba socket kuro lọ́rọ̀ wa. See you guys tomorrow. Èjìrè Oníbejì, mo rí yín, mo ráyọ̀. Thank you so much.